1. Any disunity in Democratic Republic of the Yoruba is a crime. Yoruba is 1. In Democratic Republic of the Yoruba, no disunity, no division of class, no king. Yoruba is 1. All IYP please take pictures of disunity and any statement of division of class in any part of Democratic Republic of the Yoruba and should be reported to all our media. Any media promoting disunity in Democratic Republic of the Yoruba, you will know you are committing a crime soonest. Disunity in Democratic Republic of the Yoruba is a crime. Basically no negotiation that is not relevant for indigenous peoples. UNDRIP is not a document to be celebrated once a year. It is a living framework that must guide how we govern, how we invest, and how we treat one another on the shared Mother Earth. We want to move forward to be able to have jurisdiction on our own lands, on our own resources. In Rapa Nui, we have our own administration of our heritage, and now we want to do some networking to make it stronger. The individual and collective rights of indigenous peoples are non-negotiable. Now and forever, we stand with you all in making those rights a reality for indigenous peoples everywhere. Indigenous Yoruba people have shared heritage and common as an ancestry. Democratic Republic of the Yoruba is a nation, a country, and indeed a sovereign state. The colonial illusion scheme code Nigeria. Stop trespassing on the sovereign landline. So indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba all represent tactics of the colonial illusion scheme code Nigeria. Remove your stillness now, son. And indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. Secret talents, institutions, bounds on us, existed. Language is the identity of a nation, and it is the root of every man's identity. Indigenous, you're the people, and seven from the illusion seen come Nigeria. And it is non-approachable, unreforceable, and sano. Beware all invasion, encroachment, access terrorism shall be removed from indigenous Yoruba people sovereign territory soonest. The colonial eluding scheme called Nigeria. Remove yourself from indigenous Yoruba people's ancestral land now. We shall optimize sovereign land soonest. In Democratic Republic of the Yoruba, there is no division of class, no more NDR, equal opportunities for all IYP by the grace of Almighty God. Indigenous Yoruba people have no standards to move crap in the blip of the Yoruba. Motivation for the government, the colonial brainwashing arrangement called Nigeria must stop the encroachment and acts of terrorism on our sovereign land.
ìmoore ògbóre tó ṣe fọ́mọ aládé láṣẹ wá ń pe nọ́mbà rẹ kábíyèsí olódùmarè o. a ó kì ọ́ bí ológun ẹrú o, a ó kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwẹ̀fà. kábíyèsí mo lémi ò pé rí ọba, mo dúró mo kọ́ba, mo bẹ̀rẹ̀ mo kọ́ba, mo dọ̀bálẹ̀ mo yí girigidi níwájú ọba. ìjòyè lè kàn jaburata ọ̀kan ṣálọ̀ba gbogbo wọn. aṣòro kọlù bí ògiri gbígbẹ àtàbàtúbú elédùnmarè ọba ògo. erin lákàtàbú àjànàkú kọjá mo rí ìtọ́fìrí tá a bá rẹ́rìn kápá rẹ́rìn. yàgbọ́ yàjọ ọkùnrin ogun arúgbó ọjọ́ bàbá àwọn aláìní bàbá dókítà ìgbani èmi ni tí ń jẹ́ èmi ni fọ́mọ aládé ẹlẹ́bùrú ìkẹ́ fúnfúngbò tí ò lábà wọ́n bàbá mi àlà fúnfúngbò góòlù iyebíye gbàmùgbàmù jọ̀rọ̀jọ̀rọ̀ ẹ̀rìmọ̀ iná fẹjú tòótó nínú ọlá olórí àríran ọ̀rọ̀ gànjìgàn bàbá mi òkè. aráyé rọrùn ọ̀pá tírí kọlẹ̀ ó kànrún mọ̀rí alámọ̀tọ́mọ̀ rí ẹ̀dá gbogbo. adẹ́dá aṣẹ̀dá adúrótìnílẹ́jẹ̀ ògún akọ̀mọ́tìkà lẹ́yìn. ìwọ náà ní ìwọ ní ajáde má tàn lé ọ̀wọ̀ àràjò tí fonílé mọ̀lẹ́rù. òjò wìnì balẹ̀ tó gbọ́lẹ̀ àtútù wọ̀ bí èjì òwúrọ̀. kábíyèsí ò bàbá mi ọba tó ń fọ̀ ọba jẹ ọba tó tún lè rọba lóye. àràpà ríbítí atọ́kẹ́pẹ́ atọ́fiṣẹ́ ògùn rán akiriṣore atọ́fàyà tìbí òkè ajàmájẹ bí ẹni adàgbàmájẹ gbá ajàgbàmájẹ gbó aṣòro kọlù bí òkiri gbígbẹ. àmìlẹ́jọ oúnjẹ nílé à ń lé bọ̀ lẹ́yìn ó tún lára iwájú. ajagun ṣẹ́gun ajagun má fi tìbọn ṣe ọlọ́pàá ìlẹ̀kẹ̀ ọba tó ń ṣòwò àrà nínú àrà lọ́nà àrà alábẹ́ẹ̀bẹ́ẹ̀ náà sá sí paríparí ọlá ọba tó lọ kọrin kése. bàbá mi ìwọ náà ní ìwọ ní òyígíyigì alápá ńlá ọba tó lóyún ara rẹ̀ tó tún sọra rẹ̀ lórúkọ bàbá mi ìgbà. arógun dádé arógun má ṣojo kìkì ògo kìkì ọlá kìkì agbára ìwọ náà ní múnimúni túnitúni pínípíní omi ò lápá omi ò lẹ́sẹ̀ omi la gbogbo ayé já àjànàkú tí mi gbọ́ kìjikìji arínúróde olùmọ̀ràn ọkàn. ọba tó ti wà káyé tó wà ọba tó wà nígbà táyé ń bẹ ọba tó tún máa wà nígbà táyé ò ní bẹ mọ́. ajídára ọba tó ń gbẹ́nu ọmọ ènìyàn fọ́hùn elétí gbẹ́bẹ̀ elétí gbóhùn gbàròyé àpètìlúkára bí ajere. bàbá mi òkè bẹ́tì rẹ bá ń já gbogbo ọmọ Indigenous Yorùbá people ti Democratic Republic of the Yorùbá ló ń kí ọ tí wọ́n sì ń kí ọ wọ́n ló kú iṣẹ́ takuntakun tó ṣe lórí ọmọ aládé. wọ́n ní títí láéláé làwọn máa yìn ọ́ a ò ní gbàgbé ìrẹ́kọ́rẹ́ tó ṣe ojoojúmọ́ lọ́pẹ́ wa yóò máa pọ̀ sí lọ́dọ̀ rẹ ọba mi Èdùmàrè. wọ́n ṣe Ọlọ́run ti ṣe ìtàn ẹlẹ́gan ló ti kú dànù sí iná jó pa. ilé pẹ́ẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro ẹlẹ́gàn ti kú ni. wọ́n ṣe Ọlọ́run ti ṣe ìtàn ẹlẹ́gàn ti parun. ayọ̀wádé ayọ̀ ayọ̀wá wọlé dé.
ayọ̀ wa ti dé o ayọ̀ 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 wa káàbọ̀ ayọ̀ wa wọlé dé o ire wa ti dé o ire ayọ̀ ire wa káàbọ̀ ire wa wọlé dé o ayọ̀ wa ti dé o ayọ̀ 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 wa káàbọ̀ ayọ̀ wa wọlé dé o. Wá sídi àwọn àti àwáìbí, bàbá tí mú lè rí iṣẹ́ o. Wá sídi àwọn àti àwáìbí, bàbá tí mú lè rí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sídi àwa ìtì àwa ìbí, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sídi àwa ìtì àwa ìbí, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sídi àwa ìtì àwa ìbí, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sídi àwa ìtì àwa ìbí, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Ló ṣe rí bí ẹ kò yí padà. Kò sí ìrẹ́jẹ tàbí gbígba àbẹ̀tẹ́lẹ̀ ní ẹ̀ka ètò ìgbanisíṣẹ́ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Fún ìdí èyí gbogbo ọmọ aládé, pàápàá jùlọ àwa tí a ti wà ń lé fún àìmọye ọdún láì ní iṣẹ́ lọ́wọ́, mo kí wa a kú oríire nítorí ìgbà ọ̀tun ti dé fún wa báyìí. Àìríṣẹ́ sì ti dópin láyé wa ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Torí ẹ̀ka tí oníkálukú wa bá ti kúnjú òṣùwọ̀n láti ṣiṣẹ́, ni a ó ti rí iṣẹ́ ṣe ní kété tí àwọn alákòóso wa bá ti wọlé sí àwọn oríkò ilé ìṣàkóso wa gbogbo lọ́dún tí a wà nínú rẹ̀ yìí, yálà iṣẹ́ olùkọ́, onímọ̀ ẹ̀rọ tàbí ẹ̀ṣọ́ elétò ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìrọ̀rùn ló bá dé. Ohun tí a kàn nílò láti ṣe ni wípé kí a lọ fi orúkọ wa sílẹ̀ lórí ìtàkùn ayélujára ti orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, ìyẹn www.democraticrepublicoftheyorùbá.dry.com tàbí www.democraticrepublicoftheyorùbá.iyp.com. Ire o. Àwọn ọmọ aládé, ẹ jẹ́ ká fò fáyọ̀. Mo ní ẹ jẹ́ ká fò fáyọ̀. Gbogbo àwa tọ́kàn wa ṣe déédéé, gbogbo àwa tá a ti yan Ọlọ́run Olódùmarè pẹ̀lú màmá wa mo dúpẹ́ Onítìrí Abíọ́lá láti ilé ìbànújẹ́ àtàrò lọ lórílẹ̀‐èdè Yorùbá Democratic Republic of the Yorùbá DRY. Ó ti yá, ó yá kírin àjò ẹ̀mí ó máa tẹ̀síwájú. Bó bá wá rí bẹ́ẹ̀, ọmọ aládé, ojú iná yín dà. Ire lẹ́ fi máa rí o. Ire lèmi wò lọ́ọ̀kan yìí o. Ẹ wò ó, orílẹ̀-èdè tí ohun gbogbo ti ń ṣe déédéé, wo iná mànàmáná bó ti mọ́lẹ̀ lọ́rùkúso, ohun gbogbo ń dàgbẹ̀rẹ̀, oníṣẹ́ wọ́n rí tajé ṣe, àwọn ará aṣòwò wọ́n ń ṣòwò, wọ́n ń bòde pàdé, bẹ́ẹ̀ náà làwọn àgbẹ̀ ń roko, àrùbọ́dún dé, ó ga jù. Mo ní ẹ wò ó, Democratic Republic of the Yorùbá DRY, níbi tí àwọn awakọ̀ ti ń rìnrìn àrìyè lórí ọ̀nà tó yọkùlù, orílẹ̀-èdè rèé, orílẹ̀-èdè níbi tí àwọn ọmọ aládé ti ń bí sí, tí wọ́n ń rẹ̀ sí, tága ń tọwọ́ àlàbòsàn ipò ọmọ lára, táwọn ọmọ ológun rógo wọn lò, wọ́n ń dá bí ẹ̀dùn, wọ́n ń rọ̀ bí òwe. Democratic Republic of the Yorùbá DRY, níbi tí iṣu òsì mọ́ ti yan gata ní dẹ̀kọ́ fáwọn ọmọ aládé jẹ. Ìfara ní ìgbà kan ó wá dìde ẹ̀ràn fún gbogbo mùtúmùwà. Ẹ wò ó, orílẹ̀-èdè mi níbi tí epo ti ń ké bí epo, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn ń fọ̀ bí ènìyàn. Democratic Republic of the Yorùbá DRY ó wá dàwó kọ́ṣe fún gbogbo orílẹ̀-èdè tó kù. Díẹ̀ ló kù o, díẹ̀ kì í. Ọmọ aládé, ayọ̀ wa máa kún, inú ọmọ aládé máa dùn,
ṣẹ̀ṣẹ̀ la ó máa yọ̀ ìbùkún ní fún orílẹ̀-èdè mi Democratic Republic of the Yorùbá DRY lẹ́yìn Ọlọ́run Olódùmarè Yorùbá lákọ̀ọ́kọ́. ìbàrẹ̀ Elédùmarè ọba àjíkí ọba àjíkì olúnu àwọn ọ̀run òrìṣà òkè olùgbèjà ìran Yorùbá ọlọ́run àwọn baba ńlá wa olùmúpadàbọ̀ sípò ìran Yorùbá tí ó di Democratic Republic of the Yorùbá lójú ayé wa ọba mi fìrùngbọ̀n gbogbo amúnisìn mọ́lẹ̀ ọba mi gbàǹgbà lára gbogbo òrìṣà ló lójúbọ òrìṣà òkè nìkan ni ò lójúbọ àwọn márìndínlẹ́yàn Olódùmarè bàbá mi àjíbọ àwọn baba ńlá wa ti ń sìn ọ́ láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa kò sẹ́nìkan tó tọ́ka rẹ̀ sí wọn pálágbára kan bẹ ní ọ̀run tó ṣẹ̀dá àkówá wa Olódùmarè o abánijàmọ́ jẹ̀bi ẹni ọ̀rọ̀ gọjígọ bàbá àwọn ẹrù ọ̀gínígìntì àwúwo má ṣe é gbé jìgbìnìjìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀ ọ̀kan ṣoṣo àjànàkú tí ń mi gbó kìjikìji dánidáni mọ́mọ́ dání abánimúlẹ̀ mọ́mọ́ dání dánidáni mọ́mọ́ dání fún ìyá jẹ ọba mi tí ń gbé wánú lódìndí ojí kan lùkàn pa ọ̀pá kan wò kan yìí ẹni bá ń dalẹ̀ ran Yorùbá ni kó bá wa lù pa ẹni wá ṣe rere Democratic Republic of the Yorùbá ni kó borí ilẹ̀ wa ṣe rere torí ẹni bá ń dalẹ̀ ò ní dalẹ̀ ẹni bá dalẹ̀ ló máa dalẹ̀ ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni bá ń dalẹ̀ ló máa balẹ̀ orí mi ọkọ mi bàbá mi olúwa mi o olùgbèjà ẹni ò lẹ́nìkan Olódùmarè tẹ́nìkan ò dá tó ṣẹ̀dá ara rẹ̀ fúnra rẹ̀ tó ṣẹ̀dá ohun gbogbo tó dá fún àwa ìṣẹ̀dá rẹ̀ tó dá láwòrán ara rẹ̀ àbúrò ọjọ́ ni ọ́ àdàgbà mọ́tẹ̀pá olórúkọ tó ju ẹgbàágbèjì orúkọ rẹ̀ kò sí ipò padà Elédùmarè ló ń jẹ́ bàbá mi tí ń dúró tì mí aráyé rọ̀rùn kábíyèsí rẹ tí ń fọlá rẹ ra bó o ti dúró táwọn baba ńlá wa lọ́jọ́ wọn ni kó wá dúró ti gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá pátápátá torílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá tí ń ṣe Indigenous Yorùbá people ti Democratic Republic of the Yorùbá tóra ti pinnu rẹ̀ wípé o ire la ó máa kì ire la ó máa sìn ire la ó sì máa bọ ọba mi òjò ní balẹ̀ gbogbo ilẹ̀ á sì tutù bí èjì òwúrọ̀. mo kí wa pé a kábọ̀ sórí ètò ẹ̀yẹ èèyàn mi a kábọ̀ sórí ètò a máa gbàdúrà wa léni lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. ẹ jẹ́ ká wá background tó dáa tó sẹ́wà ó máa ń dẹ́rù bà wọ́n ó máa ń dẹ́rù bọ̀tá. mo kí apá kábọ̀ sórí ètò lẹ́ni ẹ̀yìn èèyàn mi báwo lójú ọjọ́ ṣe lọ́dọ̀ yìí àánú ni a rí gbà torí Ọlọ́run àánú òun ló ṣètò àánú ìpamọ́ fún wa ìpè dédé wòyí ìgbà yìí àtàsìkò yìí ní ká máa lọ sórí ìsùn wa àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwárí èyí tó wà ìyá àwárí fún wa nínú ìran yìí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé gbogbo bí ọ̀rọ̀ náà ṣe ta kókó bí wọ́n ṣe da ọpọlọ ọmọ aládérú mo wá ń rí àtàkì yẹn bẹ́ẹ̀ ni pé the most endangered human being on earth òun ni màá recommend pé Yorùbá jẹ́ because the most wealthiest the most knowledgeable the most educated ibo la ti gbẹ̀yìn ibi ta ti gbẹ̀yìn òun níṣẹ́ ibi o tó máa ní pé àwọn world crime àwọn
gene àwọn àwọn tribe tá àti rí àwọn tó commit war crime ọmọládé ò ń sí bẹ́ẹ̀ o torí ọmọládé bẹ̀rù orúkọ a cherish orúkọ wa ọlọ́run tó ràn wá lọ́wọ́ tó jẹ́ pé a lè máa kọrin pé ibi ó sì wá dé àmọ́ pé a lè débẹ̀ o òṣùbà rere o bàbá ibi ẹ̀sìn wá dé kò máa ṣe ń tá tù mí lára ìbá bẹ́tà kí n máa wọnú ẹ̀mí rárá ìyá so tí bá tẹ̀ wọnú ẹ̀mí níbí yìí ìyá Ṣópéjú ẹ̀ wá dó sí òdì kejì lọ́yẹ̀ máa ṣe ẹ̀rọ bàbá o wọ́n ní tó máa ń pè wọ́n ní tó máa ń pè ẹ̀kọ́ máa kíra ẹ̀ ó jẹ́ máa ṣọ́ra ok mo kí gbogbo wa mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipò kàyìn yẹ láti mọ̀ títọ́ ó dàbí àárọ̀ yìí mo kàn déédéé mo jí mo wá ń jíròrò ṣé ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ pé èèyàn ti wà possess a máa misinterpret that particular word a máa rò pé ẹni tó bá ti lẹ́mìí òkùnkùn ló wà possess náà nǹkan tó bá ti ń control will ẹ nǹkan tó bá ti submit fún tó ń control emotion ẹ sometimes you know ó dàbí Christian náà ni you possessed by the spirit of the Holy Spirit or you possessed by the spirit of God possessed by the spirit of Jesus the same thing náà ó bá jẹ́ mùsùlùmí ibi tó submit sí ṣẹ́rí ọ̀rọ̀ àwa ọmọ òmìnira àsín orí ọ̀fẹ́ la ní privilege la ní wá ní pé kí n máa ń bè lọ́wọ́ ayé ni pé ó ṣe wá jẹ́ èmi kò jẹ́ ènìyàn ó ṣe wá jẹ́ èmi tí mi kàjú primary 6 ó ṣe wá jẹ́ èmi tí mi ti ẹ̀ ṣiṣẹ́ rí lágbà tí mo ti kàwé gboyè tí mo ti gba certificate ó ṣe wá jẹ́ èmi tó yẹ pé mi ti ẹ̀ kọjá Nàìjíríà rí ó ti ẹ̀ ti wá jẹ́ èmi tó yẹ pé mi ò ṣiṣẹ́ ní federal parastatal kiri mi ò tẹ̀ mi ṣiṣẹ́ ìjọba rí bóyá òkè òkun àbí ìsàlẹ̀ òkun bẹ́ẹ̀ ṣe máa ń pè é ṣùgbọ́n ìrìn àjò yìí ẹ ó tẹ̀lé dédé títí dé wọnú orílẹ̀-èdè ọ̀rọ̀ ẹ tọ́pẹ́ ojú ọpẹ́ lọ it can only be God it can only be God àtọ́wẹ́pá fẹ́ take it for granted mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn so easy ni kí ẹni tán dè kó dẹ̀ realize pé òun wà nínú ìdè ẹ̀mẹ̀ pé ó ti tú nìyẹn ìdí ẹ̀ ti já nìyẹn ṣẹ́nu pé ó easy ni ẹni tí wọ́n ti finish for instance kéèsì ọmọ Yorùbá miracle tó ṣẹlẹ̀ sí ní ayé ọmọ Yorùbá ó ju òkú ọjọ́ kẹta lọ miracle tó ṣẹlẹ̀ nínú ayé ọmọ Yorùbá ó ju nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Ezekiel lọ tí Ọlọ́run bá lè pèsè ìràpadà ìyanu tó ṣe nǹkan tó yẹ pé kìkì Ọlọ́run nìkan ló lè ṣe tó bá ti ṣẹlẹ̀ nínú ayé èèyàn kan ṣé Ọlọ́run ló máa ń sọ̀kalẹ̀ ni ó máa ń rán ẹnìkan náà ni kákọ̀ rán ẹnìkan á ti máa preserve ẹnìkan yẹn ẹnìkan yẹn á kọ̀ tẹ̀ rò pé ó mà ṣe o mo wo onírìn àjò mo sọ́rí gan gidi torí ọ̀nà tí kìíní lè gbà yé wa ni mo máa ń gbà láti mọ̀rọ̀ èèyàn tí màmá wa jẹ́ màmá wa wọ́n fẹ́ kí èèyàn máa lọ sínú family èèyàn kí èèyàn máa kí wọ́n bọ̀ but especially kó wá lọ kí wọ́n bọ̀ ní òdì màmá ojú màmá korò sí mo wá olóma fi ń lọ́mílá láti máa sọ̀rọ̀ bí mo ṣe ń study màmá ó máa ń lọ́ mi lára láti sọ síta mo máa fi ṣe personal consumption but eléyìí ẹ jẹ́ ká ẹ jọ ẹ foríjì mi ẹ̀yin ọmọ màmá torí ó lè lọ sọ́dọ̀ àwọn DIY bá hàn ẹ́ especially àwọn ọmọ IYP oh my goodness
wọ́n á já sí pieces ayé ìyá àtàyé tó ń bọ̀ wọn nílé àmẹ́ǹdì ẹ̀. màmá sọrí lórí ètò ẹjẹ ibi tí mo gbà yọ nìyẹn thank you ẹ̀mí òdodo ṣe o màmá sọrí lórí ètò nǹkan tó ná bàbá wa bàbá MKO nǹkan tó ná wọn kan tó rí wọn fẹ́ ìgbà tí màmá ń sọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ yìí ìgbà tí màmá kọ́kọ́ tí màmá ti ń gbé wa wọnú ìrìn àjò yìí ni o màmá gbọ́dọ̀ bá má pàtàn yẹn due to the foolish unbelievers hopeless galaxias tó jọmọ Yorùbá ni màmá torí fi náà torí ṣe example yẹn torí ìgbà iná mẹ́rin sí kígbe ẹ ṣe ìyàwó kò ṣe ìyàwó ó ní certificate kò ní certificate kí nìyẹn ní í ṣe pẹ̀lú kan tí a ń sọ àtẹ̀yìn tó tẹ̀ wá tẹ níyàwó tẹ̀lẹ̀ ìwà ńlẹ̀ ọkọ tẹ̀lẹ̀ ibo lẹ wà nísìnyí ẹ lọ wo bíbélì ní kẹtẹ wo ẹ rí àwọn kan tó yẹ pé prophet ni wọ́n ìdílé olùgbàlà ìdílé Jésù ó mẹ́pàṣẹ́wó wà ń bẹ̀ ó mọ̀ ó mẹ́pàṣẹ́wó wà ń bẹ̀ aṣẹ́wó olóṣó aṣẹ́wó ó wà níbi tí Jésù gbà wá ẹ mọ̀ àbí so tẹ bá mọ̀ a máa sọ̀rọ̀ sọ ìgbà tí màmá ń sọ̀rọ̀ yẹn nǹkan tó ná bàbá wa bàbá MKO ṣé ti years la fẹ́ sọ ni wọ́n ní it can only be will of God not the will of mama ó ta kókó in the sense that kẹ́ lè realize pé nǹkan tó ń ṣe mí mo ti overcome ẹ̀ kò easy sẹ́ ẹ jẹ́ kí n nọ ní ìbẹ́ ẹ jẹ́ kí n wọnú ẹ̀ sánsan for you to discover pé Nigeria the sovereignty ó dàbẹ̀ ni pé ìlú tí ò ní bodè ṣó lè control nulẹ̀ ẹ̀ àwọn èèyàn yóò wọ́n tẹ̀lé mi nínú program ẹ̀ ní mo máa tètè parí program ẹ̀ ní there we are because spirit work were captivated bóyá mi ìdẹ̀gbé wa débẹ̀ ṣètò kó easy ni kéèyàn tó mọ̀ pé Nigeria is not a nation Nigeria is not a country kò dey agree kò sọ pé yes o your country is not a country o dey agree wàá mọ̀ pé it's not you it can only be God. ìlú tí ò bá dẹ̀ ní sovereignty kì í ṣòun ló ní bóde ẹ̀ irúwọ́ ògiri wa láwọlé wá ikú á wọlé wá àrùn á wọlé wá òṣè á wọlé wá kò sí nǹkan tó ní wọlé wá tán wá wo replica kan tí mo sọ nísìnyí wo nínú Nàìjíríà àwọn agbésùnmọ̀mí ìlú tí kìí ṣe ìlú tó pera ẹ̀ nílùú now sovereignty Nàìjíríà dà bí olè ń bọ̀ tó fẹ́ wá jalè á connect pẹ̀lú ọba á connect pẹ̀lú governor á connect pẹ̀lú some individual at the end of the day àwọn ọmọ ìlú tí ò tiẹ̀ bá wọn lọ́wọ́ sí anything of this tí ò bá wọn lọ́wọ́ sí orí burúkú àwọn ló ń fọ́ victim ẹ̀. ṣé Nàìjíríà ní sovereignty ni wọ́n lè control border wọ́n ti border because of insecurity ẹ̀yin òde wàá mọ̀ pé you are at your own mercy. ẹ dúró tí Nàìjíríà bá lè curtail internal problem
ẹ sọ fún mi bọ́n ṣe fẹ́ curtail external problem. Oh my goodness. Ìlú tí ò bá ń lo sovereignty ẹ̀, ìlú tí ò bá ń lo sovereignty ẹ̀, ó dàbí kí ni mo lè fi wé? Ojú agbègbè ṣí sílẹ̀. Ẹ jọ̀ọ́ tí má rí kọ́ọ̀lù kan nú mi á dùn, ẹ jẹ́ ká jọjọ educate ara wa. Torí ẹ mọ̀ pé àìní sovereignty òun láfàá tí ò ní lè fi ní àṣẹ lórí ilẹ̀ olóde sovereignty ò ní èdè. Sovereignty is for indigenous people. So if you say you have sovereignty as a Nigeria, where is your indigenous language? Is Igbo my indigenous language? Is Hausa my indigenous language? Kì í ṣe ibi tá ń lọ lédi nìyẹn. Nǹkan tó ṣokùnfà ikú tó fẹ́ fi pa àwọn èèyàn ní tó fi ń pa, in fact ó tẹ̀ ti wọlé dé already tí wọ́n fẹ́ máa fi pa àwọn ènìyàn ní Ondo State. Wọ́n ní ìlú yẹn lé àlùmọ́nì, òun láfi yẹ káwọn ọmọ Ondo State stay glue, Èkìtì kó stay glue, kí gbogbo state tó surround Ondo State kó stay glue sórí program yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mẹ́ pé wọ́n ti gáàgì yín ẹ̀ lè gbọ́ níìsì nínú ilé. Èyí tó mọ́dẹ̀bẹ̀ kan yẹ kẹgbọ́ lẹ́gbọ́ ẹgbẹ́ bọ́n rìfọ́ọ̀mù constitution náà against yín léde Yorùbá. Ìjẹ́ ẹgbọ́ yẹn bọ̀ tí bí wọn láti sọ fún yín sílé. Torí ẹ̀yin tẹ́ wà nítòsí state tó máa dá ọrùn sílẹ̀, ó tún ẹ̀yin láti wà ní receiving hand. Nǹkan tó dẹ̀ ń rọ́bọ̀ yìí, nǹkan tó ń rọ́bọ̀ yìí kò sí nǹkan tó lè curtail ẹ̀ than to have your sovereignty. Torí ìlú tí ò bá ti ní sovereignty ó dàbí compound tó ní gate. Ẹni tó bá fẹ́ pòkété á wọlé á pòkété. Ẹni tó bá fẹ́ jalè á wọlé á jalè. Ẹni tó bá fẹ́ wá invade ilé á wọlé á invade ilé. Nítorí kí ni kò sí sovereignty. Àwọn èèyàn kan bẹ́ẹ̀ nípa àwọn kan free cruise ní gbogbo wọn wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n de oro sílẹ̀. Àṣà bọ́ síbẹ̀ ògbé kan, àjà bọ́ síbẹ̀ ògbé kan, gbogbo náà ṣàn sáká kiri. Bí life ṣe rí nínú Nàìjíríà nìyẹn. Gbogbo alamọ agenda burúkú, agenda ìkà tó yẹ pé kìí ṣe pé wọ́n ṣe ní bòńkẹ́lẹ́. Kí tó gbé fídíò yẹn wá fún wa, èèyàn mi kó má dàbí pé mo ń fọ̀rọ̀ sílẹ̀ ń sọ̀rọ̀ lẹ́nu because sọ̀rọ̀ bá ti pọ̀ jù ń gbà mí gbogbo akọ́ṣà máa wọnú ra ní but ẹ jẹ́ ká fọkànbalẹ̀ ká narrow ẹ̀ down ká wá máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Bá ṣe ń wọ ní tòlọ́lé ní ẹ jẹ́ kí màmá mi it can only be God láti ríru màmá ẹ̀ láàrin wa. Àánú la rí gbà, orí ọ̀fẹ́ ńláńlá dẹ̀ ni. Mo wá dúpẹ́ fún Ọlọ́run nínú ayé màmá wa. Màmá ibikíbi òkè wà, ìkẹ́ ìgẹ̀ ọlá Ọlọ́run kó máa wà pẹ̀lú yín, ojú òdẹ̀ ní tì yín. Nígbà míì máa wo títí máa níwẹ̀ ẹni tọ́lọ́run ti yàn òun náà ló ṣe lógo. Màmá a dúpẹ́ lọ́wọ́ yín, ibi ìgbé àkẹwà o. Ilẹ̀ ire ni màmá, ẹ ní ṣubú, ojú ò ní tì yín. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi láti inú ọkàn wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn òkè tí alágbára gùn tán wọn ọ̀gùn lágùnyè, ìmí gùn kò sọ, ìmí ibi tó ti ń gùn gan ló ti give up, maybe to death or out of the assignment. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run ti ìyá wa lẹ́yìn.
bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n wọlé títí dé orílẹ̀-èdè tí a dé nísìn tó dẹ̀ jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run màmá iṣẹ́ yín ó jọ wá lójú a mọ rírì iṣẹ́ yín a dẹ̀ nífẹ̀ẹ́ yín a dẹ̀ ní dójútì yín à ń ṣèlérí ni màmá ẹ̀yin ẹ bá wẹ̀yìn náà ọkẹ́ wẹ̀gbẹ́ ẹ̀yin ni pé tọ̀sán tòru give up ṣé possible ni kò sí give up nínú jíìn wa ni mọ́mi kì í ṣẹ̀bi wa kọ́ kì í ṣẹ̀bi wa kọ́ màmá a nífẹ̀ẹ́ yín a dẹ̀ dúpẹ́ àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alábòjútó wa ní gbogbo ìpínlẹ̀ wa méjèèjì màmá ẹ̀yin màmá tó wà nù wọn ẹ̀yin bàbá tó wà nù wọn ẹ ti di màmá ẹ ti di bàbá o no matter a dúpẹ́ lọ́wọ́ yín a dúpẹ́ lọ́wọ́ yín a dúpẹ́ àmọ́ lóore fún fọkànsìn yín tọ̀sán tòru àmọ́ lóore a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin afàdúrà jagun a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin admin a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó wà ní abala ìròyìn a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mídíàs wa a dúpẹ́ pátápátá a dúpẹ́ látòkè désàlẹ̀ a dúpẹ́ ojú òní tì wá bẹ́ẹ̀ ni ọpẹ́ mi ti kò complete tí n bá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa àtàwọn ìyá wa tó ti wà nílé ọ̀pọ̀ nínú wọn ló fi ilé fọ̀nà sílẹ̀ ọ̀pọ̀ nínú wọn ló fa aya fọ́kọ sílẹ̀ iṣẹ́ ìran testimony is around the corner testimony is around the corner ọdún yìí ni àṣẹ Ọlọ́run máa bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè DRY lọ́dún yìí ọdún yìí ni kò kọjá ọdún yìí ṣebí ẹ mọ̀ ń kà ẹ máa kà accountancy ẹ̀yin accountant ẹ máa kà ọdún yìí lọ́nà ń ṣèlérí so èmi ò mọ̀ ó lè jẹ́ bí mo yín sọ̀rọ̀ yìí ó lè ṣe the last day of the month or the first day of the month any day to God be the glory ni kí Olódùmarè gba gbogbo ògo àwa dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ wà ní abala tẹ̀sójú ẹ̀ àdúpẹ́ àwọn kan ṣe yẹ́sọ àwọn alábòsí ni wọ́n ẹ bá dá wọn lóhùn Ọlọ́run ní kí n má lè kọ́mẹ́ǹtì wọn mi tẹ̀ ní kà síta inú comment section ibẹ̀ la jẹ́ra mọ́ èmi ok Pamagaji you better count on yourself ẹ̀yin wa nǹkan kan lọ ní yàjò tí a fẹ́ sáré pé àkíyèsí wa sí torí wọn ló ń bọ̀ àwọn náà ń dẹ̀dẹ̀ mo wò bí a ṣe fẹ́ gbé kalẹ̀ ni tí ẹ bá tẹ́tí sílẹ̀ ọ̀kẹ́ pé ilé ẹ rí níùsì ẹ jẹ́ kí a kọ́kọ́ mú níùsì láti bí lọ kàkà kíní fún wa kárí ká mọ̀ pé ọ̀rọ̀ tá ń sọ ó ní ìtumọ̀ ó dẹ̀ ní ibi tó ti ṣàn wá but before ok ẹ ká mú láti bí ok ẹ ká mú láti bí mo fẹ́ ká gbọ́rọ̀ yìí ni o mi ní pílẹ̀ púpọ̀ jù ẹ farabalẹ̀ o ẹ jọ̀ọ́ ẹ farabalẹ̀ o ẹ gbọ́. Reducing population growth, that's this big benefit. The key thing you can do to reduce population growth is actually improve health. In the developed countries, the big winners are countries that have shrinking populations. I would like to reduce the number of people on the planet because there's too many of us. When we invest in clean energy and electric vehicles and reduce population, Wait. What the? more of our children can breathe clean air and drink clean water. Now, the world today has 6.8 billion people. That's headed up to about 9 billion. Now, if we do a really great job on new vaccines, healthcare, reproductive health services, we could lower that. We're taking things that are, genetically modified organisms and we're injecting them in little kids' arms. We just shoot them right into the vein. What the? So in the next 5 to 10 years, for the next pandemic,
we'll solve all those problems. You say the next pandemic, there will be another pandemic. Absolutely, we don't know when. History teaches us that the next pandemic is a matter of when, not if. We know what's next. We're going to have another major coronavirus pandemic before the end of this decade, before 2030. If we really want to prevent the next pandemic, and there will be one, there will absolutely be an outbreak of another pandemic. It may be next year. We need more money to plan for the second pandemic. There's going to be another pandemic. Mo rò pa gbọ́ gbogbo nǹkan yẹn. Agbọ́n nǹkan tó fi bẹ̀rẹ̀. Now, wọ́n náà fẹ́ reduce the population. So, ẹ rò pé wọ́n kàn dédé gbé ìbọn, wọ́n á kọjú ẹ̀ sí àwọn èèyàn gbùgbùgbùgbù. No. GMO. Ṣé tí bá fẹ́ máa play evidence on GMO fún wa? Ẹ jọ̀ọ́ ṣé a lè ní time láti jókòó síbí náà? Àwọn damages tó ti cause. Ẹ mú sẹ́gbẹ̀ẹ́. Wọ́n á fi GMO, wọ́n á fi mú àwọn nọ́mbà kan kúrò. Ẹ gbọ́ nípa contraceptive on abortion. Wọ́n ti fi mú àwọn kan kúrò. Because wọ́n ti bẹ̀rẹ̀ sí vaccinate gbogbo àwọn ọmọge wa, àwọn ọ̀dọ́ langba. Wọ́n ní lè ṣàbíamọ. Wọ́n ti mú àwọn yẹn kúrò. Okay. Ẹ má gbàgbé o. Ẹni tó tiẹ̀ ń mú wa tó ń kì wá mọ́lẹ̀ tó fi mọ́tò ń gun orí wa bí ẹdìyẹ. Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni o. Dangote àti ẹni tí mo ṣe play ọ̀rọ̀ ẹ̀ tán pọ̀ rẹ̀ tímọ́tímọ́ ni wọ́n. Ìyẹn náà mú àwọn nọ́mbà kan kúrò. Àwọn organic fertilizer àti wọ́n ṣe ń sponsor bí wọ́n ṣe ń pa àwọn èèyàn káàkiri ní village tó ń pa àwọn àgbẹ̀ wọ́n á mú àwọn nọ́mbà kan náà lọ. Now, there is two speculation about Ondo State. Number one, wọ́n discover a huge, even let me just say strange mineral l'Ondo State. Wọ́n discover nítorí pé Ondo State wọ́n discover àwọn àlùmọ́nì kan níbẹ̀. Ẹ má yẹ kí n ṣí ojú wọn síbẹ̀. Wọ́n discover níbẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn Ondo State kí la mọ̀ ẹjọ́ kí ni oríkì tó máa fún àwọn Ondo State. Bá lọ sọ̀rọ̀ tó fi àwọn ọmọdé ṣe àfi bínú bí yìí o. Wọ́n ní wọ́n máa ń lágídí. Wọ́n discuss ẹ̀ láàrin ara wọn náà. Ìpè náà ẹ jẹ́ ká wọ̀nà tá a fi wọ àárín wọn dáadáa. Ẹjọ́ ní ibi tí èmi pẹ̀lú yín wà lénìí àti bí a ṣe mọ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ tá a ní lénìí, ẹjọ́ ṣé ọ̀rọ̀ mosquito or malaria ló next nísìn? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, l'Ondo State wọ́n ti bẹ̀rẹ̀ sí pín mosquito net tó yẹ pé wọ́n ti poison, kò sí bẹ́ẹ̀ ṣe sterilize ẹ̀ tó. Ìjẹ́ ń gbọ́ mi? Kò sí bí ẹ ṣe sterilize ẹ̀ tó. Ẹni bá ta nẹ́ẹ̀tì yìí, ó lọ nìyẹn o. Kú díẹ̀díẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ṣé ìlú tó bá ti ní orílẹ̀-èdè tí ò bá ń ṣe orílẹ̀-èdè tó bá ń purọ́ pé àwọn jẹ́ orílẹ̀-èdè tí wọ́n dẹ̀ ń tan gbogbo àwọn tó kójọ síbẹ̀, because àwọn tó kójọ síbẹ̀ ẹ̀ expect kan lo sovereignty kí ayé wọn bá lè dẹrùn, kí ayé wọn bá lè dá. Ṣùgbọ́n nígbà táwọn wọ̀nyí wọ́n ń ṣe orílẹ̀-èdè, ibi wọn ti fẹ́ rí sovereignty tó fẹ́ lò sí orí àwọn tí wọ́n láwọn ń dúró lé lórí, orí àwọn tó kójọ, kí ni wọ́n fi ṣètò ààbò fún wọn? Kò sí sovereignty. Ṣé ni pé à ń sọ problem, a dẹ̀ ń sọ causes. Bó ti yẹ kó ti rí nìyẹn pé causes lèyàn máa ń focus on. Kí ló cause the problem yìí? Kí ló cause malaria? Environment ló yẹ kẹ́ tọ́jú. Environment ló yẹ kó wà healthy. Ṣẹ́ni tẹ́bi ń pa ló fẹ́
ló fẹ́ ra ló fẹ́ háyà àwọn èèyàn kan báwọn ṣán àdúgbò kí mosquito má bàa sí. Kí ló ń kọ́ sí malaria? Mosquito ẹ wá ń pín net fún wọn, whereas gbogbo ẹ ṣe drainage system fún wọn. Ẹ̀yin ló ń breed yẹ́n ti pa activities yìí ni àbí irọ́ tẹ́ ń pa fún wọn, irọ́ tẹ́ ń present fún wọn, òun ló jẹ́ kí wọ́n continue kí wọ́n sick. Torí ẹlẹ́fẹ́ ṣèjọba ẹ̀ẹ́dẹ̀ ń ṣèjọba gbogbo ìlú túlù ṣe, kò sí good drainage system, kò sí good environment yìí, gbogbo ẹ̀ ló kún gbọ́, gbogbo àìtàn ló dọ̀tí, everywhere ló wà littered. Ẹ wá ní pé kò ní sí mosquito. Now tí mosquito bá ti wà nísìn, the next thing wọ́n bẹ̀ sí máa ra oògùn, wọ́n ti target wọn mọ́ di oògùn. Àwọn tó bá máa lògùn malaria ní sàtàwà yìí kó tó di pé àwọ̀ secretariat òun náà fi ń kígbe, àti last year náà fi ń kígbe, àti last year ni màmá ti sọ fún wa, làwádẹ̀ ti ń kígbe lálálálálálá ipe ẹ padà sí orí àgbo yín, torí a mọ̀ pé àsìkò bí eléyìí ń bọ̀ tó jẹ́ pé oògùn ni wọ́n máa kó fún yín jẹ, ibi oògùn náà wọ́n gbà ti máa mú yín, nọ́mbà tí wọ́n ṣe pọ́n fẹ́ mú kúrò, ibi oògùn náà ti mú titi ẹ kúrò ńbẹ̀, ibi mosquito net náà ti mú ti yín kúrò. So mosquito net nísìn ìgbà tó nípa ẹ̀yin pípù yìí ẹ ti ń mú àgbo ká yìí ló sí mosquito net. Ẹjọ́ nínú Ondo state àti Lagos state ibo lomi pọ̀ sí jù? Ṣe kó mosquito net lọ sí Lagos káàmọ́ Lagos kígbe mọ́ yín, ó ṣe wá jẹ́ inú oko ń bẹ̀ yẹn because there is mineral there and those people are very stubborn. Ẹmọṣẹ́ tí àwọn Àkúrẹ́ Ondo state Àkókó tí wọ́n fi ṣe wọ́n bẹ̀ yẹn tó ń jẹ́ kó ra tó ń jẹ́ kí Chinese gbé igba ilẹ̀ wọn. So mosquito net náà fi pa wọ́n níbẹ̀ yẹn nísìnyí. Ẹ jẹ́ sọ fún mi, kí ni àbọ̀dé mosquito net in this situation of hunger? Ṣé òun lè bí ni? Ṣé mosquito ni mọ́tò Dangote tó ń gorí wọn káàkiri ni? Ṣé mosquito net nìyẹn? Ṣé mosquito nìyẹn? Ṣé malaria nìyẹn? Ó mà ṣe o. Gbogbo nǹkan tá a jẹ́ ń sọ yìí, it cannot be done. Nigeria cannot be fixed. Kò sí tó kàn ń pè Nigeria bóyá ó wà fixed àbí ó kò wà fixed. Ìyẹn ò kàn mí. Nǹkan tèmi sọ ni pé irọ́ tẹ́ ń fojú sí yẹn. Tí thy kingdom come ní títẹ̀ fi dàgbà, tẹ́ fi dògbó, tẹ́ fi lọ. Bẹ́ẹ̀ ṣe máa fojú sí irọ́ yẹn nìyẹn máa lọ. How can you be operating without ní sovereignty? At least ẹni tó lóun gbé vaccine ń bọ̀ wá fún yín, tó lóun gbé mosquito net ń bọ̀ wá fún yín, ẹ jọ̀ọ́ ṣé ọ̀rọ̀ àdàbẹ̀ ni pé mo ń purọ́? Ẹ ká súnmọ́ wájú ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ondo state. Òun là ń wò yìí o. Ẹ jẹ́ kí n ṣí níbi ìkírá ilẹ̀ ká dáadáa fún yín. Ó fẹ́ open. Okay. Ó fẹ́ open. Ẹ jẹ́ kí mo screenshot ẹ̀ náà. Okay, ó ní. Ṣẹlẹ̀ bẹ́yẹn, Punch ní o. Ondo federal government to share 3.6 million mosquito nets for malaria fights. Kí ló dé? Ṣẹ́rí o. Punch ni o. Kí ló dé? Ṣẹ́dẹ̀mọ̀dí? Ọlọ́run. Èní ni mosquito tó wà láàrin wa. Ṣé mosquito nìkan tó yẹ kẹ́ tackle? Tí ẹ bá yọ fẹ́ tackle mosquito, ṣe drainage system. Ṣé kìí ṣáájú àwọn ẹ̀ ló ń sìn?
so now environment yìí ó ń breed mosquito so kí mosquito ẹ ṣáà máa breed mosquito tí ní kẹ́ máa lo net so tó máa wà nínú kitchen ọ̀ tó máa wà níwájú ta mosquito ní jẹ wọ́n ok mosquito tó bá ti jẹyàn nígbà tí wọ́n fẹ́ lọ sùn òun ló máa ń cause malaria ṣe ti rí ìlú tí ò ti sí ìdarí pípé tí ò ti sí adarí tó ní ọpọlọ tí ò dẹ̀ ti sí àwọn alátẹ̀lé tó ní ọpọlọ wọ́n ti fi everything divert ọpọlọ wa kúrò ní reality the only thing tí a ń fọ́ọ̀sì ní sí ní triviality àwọn kan tí ò real ṣe bóun la rí Ondo State ṣe bóun la rí náà kí lọ́rọ̀ net ti dé net tẹ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè disinfect ẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe disinfect ẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe lè neutralize chemical tó wà lára ẹ̀ mo sọ fún wa lórí ìkànnì lára wa kó rí pé mo kúrò ń bẹ̀ nípa ọmọdé kan ìyá kan ní very young woman ó gba net kò sterilize ẹ̀ ó kọ̀ gbé ó ta ó gbé ọmọ ìsábẹ́ ọmọ yẹn kú láláì mira àárọ̀ ọjọ́ kejì gbàtọ́ máa dọ́dọ̀ ọmọ yẹn kọ̀ tẹ̀ ti green ọmọ yẹn kan tó ń sun abẹ́ net yẹn ẹjọ́ irú ṣé èèyàn ti lọ ok mi ìtẹ́yìn àti gbèrú chemical nínú nọ́mbà tán náà fẹ́ reduce agenda wọn ẹjọ́ ṣé èèyàn ti minus nígbà tí ẹ bá minus 3 point how many ẹjẹjẹ wo nọ́mbà yẹn tí ẹ bá tí gbogbo wọn ẹ bá gbà á ẹjọ́ báwo ni that's 3.6 ẹjọ́ àwọn wo ló vet kìíní tí a dẹ̀ mọ itú burúkú tí Ministry of Health ń pa àwọn ló ń direct Ministry of Health àwọn ló approve ẹ̀ ta ló kó wá Bill Gates ṣé wọ́n ti sọ̀rọ̀ ní wọ́n ti wọ́n ní wa nípa NGO ìwọ ọmọ Yorùbá ni mo wá sọ lé fún kò sí tó kàn pẹ̀lú Nàìjíríà o ìwọ ọmọ Yorùbá tó wà l'Ondo State ìwọ IYP tó wà l'Ondo State ìwọ DRY tó wà l'Ondo State ilẹ̀ DRY àti ẹni Ondo State gan kọ́ ló má ṣàtẹ̀kẹ́ ìdáyàn lórí irú ẹjẹ́ kìtì ìṣàlàyé dáadáa fún yín ní orílẹ̀-èdè DRY ẹ má pín net orí burúkú ọ̀kan o in quotes torí ó ní bí ẹni mẹ́ta wò mí níbí mo mọ̀ pé àwọn méjì jẹ́ representative wọn so I don't care the number tó ń gbọ́ nísìn títí ń ṣàníkẹ́ jọ bí ẹ ṣe ń wọlé ẹ bá mi máa thumb up kó lè ráyè dọ́dọ̀ wọn dáadáa ẹ má máa ń pa àwọn tó wò wá o ẹ má máa ń lo àwọn tó wò wá o nọ́mbà tó wò wá o ẹ wo nọ́mbà ẹ fẹ́ pín lọ́fẹ̀ẹ́ ẹ̀yin lè fún wa nìkan lọ́fẹ̀ẹ́ ọ̀rọ̀ yín dàbọ̀rọ̀ yìnbó ni o àwọn tó wá kó wa lẹ́nu tó pàtó mú salvation wá fún wa so ṣé net la fẹ́ jẹ net la fún wa lálàáfíà ẹ bá wa ṣe environment wa ẹ ní target kí ni net ní ṣe in this situation of hunger kí ni net ní ṣe in this situation tó yẹ pé gbogbo environment yìí ló dọ̀tí ẹ ní drainage system a máa sọ̀rọ̀ àwọn tó wá ní evil agenda against you ẹ̀yin ọmọdé àdúgbò ẹ̀ ló concern mi o Ondo State Èkìtì gbogbo àwọn ìpínlẹ̀ wa nínú orílẹ̀-èdè DRY anybody ò gbúdọ̀ gba net o ẹni tó bá gba net ó gba ikú ara ẹ̀ ni o ikú ara ẹ̀ ló gbà o ìgbà tó gba net o ò kú o last year ò fi net sùn o ò kú o tó bá tẹ̀ gba net lọ ó bá gba net ní 3 years ago 4 years ago agenda burúkú yóò ti jáde o agenda tó jáde lately ní o latest agenda lè ta play fún yín latest agenda nìyẹn bóyá kí tẹ̀ play full clip ẹ̀ fún yín ok ẹ ká play full clip
ẹ fura balẹ̀ o. Population growth in poor countries is the biggest problem they face. There's too many people on the planet we need to get rid of. In the words of Bill Gates, at least 3 billion people need to die. By the end of the century, almost half the young Only 3 billion. will be in sub-Saharan Africa. So nínú 3 billion. Africa, For the purpose of Nọ́mbà mélòó náà fẹ́ mú nọ́mbà mélòó náà allocate to those states láti fẹ́ pín nẹ́ẹ̀tì kí lẹ́ẹ̀ fi nẹ́ẹ̀tì ṣe. at least 3 billion people need to die. So we'll just start off in Africa. In this video, Apani ní sùúrù kí ló ẹ fi nẹ́ẹ̀tì ṣe. Ṣé ẹ fẹ́ kán ẹ fẹ́ kúdekú ni kí lẹ́ẹ̀ fi nẹ́ẹ̀tì ṣe. Ẹ jọ̀ọ́ why net at this present time. Ẹ jọ̀ọ́ kí tó bá ń control mosque ọ máa ń control malaria ṣé malaria ló ń pa wá l'Ondo state ni malaria ló ń pa wá ní orílẹ̀-èdè wa ẹ kú lórílẹ̀-èdè wa ni ẹ̀yin gangan láìsàn tó ń pa wá kì í ṣe malaria ló ń pa wá ẹ̀yin tí ò jẹun ẹ̀yin tó lálàáfíà ẹ̀yin títí tí ò dá ẹ̀yin tí environment wà conducive ẹ̀yin tó ríná lò ẹ̀yin tó ẹ sọ fún mi ṣé ìyẹn ni malaria ṣé kìí ṣe àwọn èèyàn face ẹ̀yin tó ríbi iṣẹ́ lọ ó máa ṣe àsìkò tó ń roll out copper ní mo dẹ̀ pa àwọn copper náà wọ́n sábà máa ń lo copper fáwọn iṣẹ́ ibi yẹn wọ́n sábà máa ń lo copper fáwọn iṣẹ́ ibi yẹn ẹ má pín ẹ bá mi dúró kẹ́ pín ètò yìí torí tá a bá máa sọ̀rọ̀ ńsìn mo fi caption yẹn hàn yín nínú punch o 3.6 million mosquito net ní ọ̀nà fẹ́ pín ní Ondo state a dẹ̀ sọ fún yín Ondo state ní àlùmọ́nì wọ́n fẹ́ eat ibẹ̀ dáadáa wọ́n fẹ́ destroy ibẹ̀ dáadáa why don't I fi destroy why don't I fi remove that amount number of people on net why àwọn ìlú tó wà populated jù wá lọ́pọ̀ náà àtìgbà wọn lè ti sọ̀rọ̀ yìí ní GMO ti ń wọlé àgbà wọn ti ń sọ̀rọ̀ yìí ní vaccine ti ń wọlé àdìgbà tó ti ń sọ̀rọ̀ ojú wa dẹ̀ ti ń là dẹ̀ ń kígbe àtúntì ń kígbe títí nẹ́ẹ̀tì báyìí ẹ kúrò nídìí nẹ́ẹ̀tì ò ń ṣe oúnjẹ lẹ need ẹ kúrò nídìí nẹ́ẹ̀tì ò kì í ṣiṣẹ́ iṣẹ́ lẹ need ẹ kúrò nídìí nẹ́ẹ̀tì good governance lẹ need ẹ dẹ̀ lè ní nínú Nàìjíríà ẹ ń ṣọmọ Nàìjíríà àwọn tó ń govern ní illusion ló ń govern ní alien ló ń govern ní clown ló ń govern ní torí kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà nínú bọ́jẹ́tì Ọlọ́run ìgbọ́lá tó jẹ́ ẹ̀mùkọ́ tó ń jẹ́ Nàìjíríà ẹ̀yin bàbá ìdẹ́kọ̀ ẹ̀ṣọ́ orí burúkú ẹ̀ dára padà síbi ẹ̀ ti gbé wa kúrò a dẹ̀ padà sílé ó tún di wàhálà sí i lọ́rùn ẹ ká máa wo fídíò yẹn lọ ẹni tó ní àjẹ́ndà burúkú eléyìí ló padà wá ló wá gbé nẹ́ẹ̀tì wá òun rìn ló gbé GMO wá gbogbo wa sì tí wọ́n reject ní other nation tó yẹ pé àwọn nation mi wà tó declare wanted ìjẹ́mẹ̀ pé nation mi wà tó sú àwọn olórí burúkú yìí tó yẹ pé wọ́n dẹ̀ san damages wọ́n win wọn ní court wọ́n dẹ̀ san damages ìjọ gbọ́ bọ̀tá ló fẹ́ sọ̀rọ̀ fún wọn ta ló fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ fún wọn ta ló fẹ́ bá ẹ gbé àwọn olórí burúkú ìlọsájú àgbáyé tó bá gbé lọ́sọ̀ lè win torí òní local stand yìí sí ìgbà tó yẹ fi win kí local stand ló yẹ fi win wọ́n sọ fún ẹ pé òun ṣe nation ìgbé ká ní sovereignty wà ń bẹ̀ náà wọ́n ní wáyé wọ́ bẹ̀ àìsí sovereignty ló yẹ káwọn wọ́ bẹ̀ sovereignty jẹ́ bí géètì ni lẹ̀kùn ẹnu ọ̀nà ní sovereignty tí ó bá ní sovereignty ẹni tí la máa wọlé ẹni tí la máa jáde kò sí àṣẹ kò sí agbára nìyẹn ṣé àṣẹ wà ẹni tí wọ́n lé kò nínú onílùú ó ń wọ̀lú yìí ó ń kó nẹ́ẹ̀tì wá fún yín ṣé kí ni ìlọpọlọ ṣá àwí òkè ṣé ọpọlọ ṣì wà lórí wa ẹ̀yin èèyàn mi ṣáàṣì ní ọpọlọ lórí ṣé nǹkan tó kọ̀ wá kù ní nẹ́ẹ̀tì mosquito net agenda wọn ni ṣùgbọ́n wọ́n fẹ́ gba nẹ́ẹ̀tì mú yín wọ́n ti gba ti GMO wọ́n fail wọ́n ti gba ti vaccine wọ́n fail wọ́n gba oríṣiríṣi wọ́n fail
mo dẹ̀ sọ fún yín náà ẹni tó fi mọ́tò ń gorí yín ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n olórí burúkú àwọn kan tó jẹ́ pé wọn ò mọ̀ pé àwọn lè ṣe ẹni ire ni wọ́n ṣùgbọ́n wọ́n ti rọra wọn pín bọ́yìn bí géètì lẹ́nu wọn bẹ̀ sí máa sá káàkiri kíru ṣáàgì ọmọ ojú orin ọmọ àlè aláìníran ẹ bá tẹ̀ ti rẹ́sẹ̀ ẹ̀gbọ́n ẹ̀mẹ́ pé kì í ṣe ọmọ Yorùbá ẹ bá ti rẹ́sẹ̀ ṣáàgì tó ń ṣe lẹ́sẹ̀ kọjú ẹ̀mẹ́ pé àwọn ẹsẹ̀ tó máa ẹ ṣàmọ̀ àwọn ẹsẹ̀ kan mi fẹ́ kọ́ sí commotion àwọn ẹsẹ̀ kan wà tí kò ń da ẹ lọ wọ ẹsẹ̀ ṣáàgì bó bá ti rìn ẹ̀mẹ́ pẹ́ lẹ́sẹ̀ òsì méjì ni ẹ má bínú o ẹlẹ́sẹ̀ òsì adáhùn tó dúró ẹsẹ̀ yẹn tó jẹ́ pé olóríire ọmọ aládé ni wọ́n o mo mọ̀ kan tí mo sọ nípa èso wọn láàfin mọ̀ wọ́n nípa ìwà wọn láàfin dá wọn lẹ́jọ́ èso tí ṣáàgì so kẹbẹ́ tí ń gbé BDM sókè ibi tẹ́ ẹ bára yín ìyẹn ọ̀kan wá àwa ń sọ̀rọ̀ tí wá ní pé ẹ má dá katakata sílẹ̀ kó di pé àwọ̀ sẹ̀tẹ̀rẹ̀ ẹ má pa wá tó tá bá wọ sẹ̀tẹ̀rẹ̀ àtàwọn atọ́jú ra wa ẹni tó bá dẹ̀ lọ fi gbígbọ́ ṣàìgbọ́ tó gba nẹ́ẹ̀tì yẹn tí wàhálà nẹ́ẹ̀tì yẹn bá wá ń jẹyọ in the next 2-3 years àárọ̀ elétí o wípé ẹ̀yin tẹ fara káṣá tó lo nẹ́ẹ̀tì ní wàá dẹ̀ pay fún torí ilé tó fẹ́ gbé nẹ́ẹ̀tì yẹn wọ̀ àwọn innocent ọmọ wà níbẹ̀ ògo wọ́n wà níbẹ̀ ògo torí gbogbo ọmọ tó wá sílé ayé ni Ọlọ́run fún ní mandate pé kó wá fulfill destiny so a lè jẹ́ because iṣẹ́ tí Ọlọ́run fún mi níbí àwọn ọmọ mi ń ṣe ìdílé mi ń ṣe èyí tá compliment ẹ̀ oúnjẹ tó ní fún èmi àgbẹ̀ ni mí oúnjẹ tí mo fẹ́ produce ẹni tó yẹ kó jẹ oúnjẹ yẹn òun ló ti fẹ́ fi nẹ́ẹ̀tì pa so o máa affect mi ó wà chain like gbogbo ẹ̀wọ̀nú ra ni so o ò lè dáràn kó wá ṣe pé o mọ̀ tó bá jára ẹnìkan ló fi pa ó dá ilé tó fẹ́ gbé wọ̀ àdúgbò tó fẹ́ gbé kọjá we don't want it ẹ má gba nẹ́ẹ̀tì wọn ìwọ tabayẹ tó gba nẹ́ẹ̀tì wọn ẹ kúkú mọ̀ dìgbẹ̀dìgbẹ̀ fẹ́ já dìgbẹ̀dìgbẹ̀ fẹ́ já gbogbo ẹni tí dìgbẹ̀dìgbẹ̀ bá máa jálù lórí àti gbogbo ẹni tó ti jálù lórí ẹ jẹ́ ká continue kẹ gbọ́ evil mission tí wọ́n ní àwọn tó wá kó nẹ́ẹ̀tì wá fún yín àwọn tó wá kó nẹ́ẹ̀tì wá fún yín kò sí wàhálà. In this video, I'm going to be sharing with you the reason why Bill Gates thinks the world population is too much and why he planned to reduce our population, maybe starting from Africa. And oye lo maybe mo ṣe dà wá lórí irú nìyẹn ṣẹ́rí èdè orí dídàrú òun lẹ́gbọ́n yẹn o èdè orí dídàrú ó ní maybe starting from Africa ibo náà ti fẹ́ bẹ̀rẹ̀ ṣáwá bẹ̀rẹ̀ nínú ìlú bí bàbá mi láwọ yìí bí ìkẹ́ni bọ́dẹ̀ ẹ̀jẹ̀ kí n kí yín bàbá mi ṣàlàáfíà ní sàbáwò lára mo rí ibẹ̀ ṣe jọ mo rí ìkàyín gan mo mọ̀ pé yes bàbá ti ń jọbẹ̀ ata ẹ ṣeun bàbá mo mí ìsìn yín o ẹ pé ẹ ṣeun sir God bless you ẹ kú iṣẹ́. so gẹ́gẹ́ bí mo ṣe sọ èèyàn mi ẹ wo ìpinnu táwọn olórí burúkú yìí ní ìfẹ́ wọn lé wọn níbí ẹ̀yin tẹ́wọ́ gbà wọ́n gbogbo GMO tí ẹni lọ ń gbìn tó lọ ń kó káàkiri Africa ẹni pé maybe you want to start with Africa ṣe ti rí èdè ẹrú ó ní maybe you want to start with Africa why is it that you don't know wọ́n ti condition orí àwọn ènìyàn bó bá sọ̀rọ̀ wọ́n ní kò fi allegedly sí tó bá sọ̀rọ̀ wọ́n ní kò fi kudos or acknowledgement. ìmí àgbé copyright sí bí ìṣe wọn fi copyright wọn ṣèké ṣé South Africa ò mọ̀ ẹ́ pé àwọn kì í ṣe nation ipe wọ́n gbé nǹkan lé wọn lórí ni wọ́n ṣe fi copyright sórí ara wọn tó jẹ́ pé nínú stock exchange ní New York níbí yìí orúkọ wọn company ni stock exchange náà fi wọ́n ṣe collateral ní South Africa ká má tó sọ̀rọ̀ jù kí ló wá fà á àwọn Yorùbá fẹ́ sọ̀rọ̀ àwọn á lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ àbẹ̀ tí máa fẹnu pẹ́rọ̀ sọ. No, that cannot happen again. It is too late.
ká máa pé ọ̀rọ̀ sọ it is too late a lè pé ọ̀rọ̀ sọ mọ́. Áfíríkà ni tájẹ́tì wọn. So tó bá fẹ́ ok èèyàn fẹ́ pààyàn sólò fẹ́ pa ọmọ ìyá òun ni ṣáà pa ọmọ ìyá ẹ̀ ni ṣe ẹ̀dùn pé àwọn gba vaccine tẹ́yìn gbà ẹ̀dùn pé òun làwọn gbà ọ̀zọ̀ they sleep they play so ṣé the same genetic formation ló wà lára òyìnbó àti ṣe ní ìgbà tí wọ́n pé wọ́n ò jẹ́ kí ẹ̀yin gan tẹ̀ develop wọn ò kọ́ yín bẹ́ẹ̀ ṣe lè ṣe ọpọlọ ẹjọ́ ṣé the same chromosome tí òyìnbó ní the same chromosome náà ni black ní ni the same vaccine a máa ṣiṣẹ́ fún gbogbo wa ẹ̀yin elite mo béèrè question lọ́wọ́ yín ni àfi sí mi lẹ́nu láti béèrè lọ́wọ́ yín. ọ̀rọ̀ pọ̀lọpọ̀ àṣírí tó wà nílé ayé ń bẹ lọ́wọ́ àwọn èèyàn tó yẹ pé wọ́n kàn máa wò pé ọ̀rọ̀ wọ́n dàbọ̀ ọ̀rọ̀ ọlọ́dẹ ni gbogbo nǹkan tó ju ọlọ́dẹ rí kò lè délé sọ ṣé ìgbà tí ìwín di ọlọ́dẹ mọ́lẹ̀ ni tó lè dáhùn pé má wọrí o kí tó lè tú ẹ sílẹ̀ tí má fi ẹ ṣọkọ ni ènìyàn ni mímì lè fẹ́ ìwín mẹ́nu mọ́ ta ló fẹ́ sọ fún pé ìwín ni mí wà á fẹ́ mi sí inú gbóǹbí bẹ́ẹ̀ sì ni wà á máa ṣe ọkọ náà fún ìyàwó ẹ̀ níta ó náà sọ pé ọ̀rọ̀ tí ẹnu ọdẹ rí inú gbó kò ṣe nǹkan tó lè fẹnu sọ mo wá ń béèrè lọ́wọ́ ẹ ni just common sense ṣé the same chromosome ló wà lára òyìnbó chromosome tó wà lára òyìnbó ṣé the same chromosome ló wà lára black why tó fi wá jẹ́ pé the same vaccine ó kọ̀ máa woman being ló kàn ṣiṣẹ́ fún àbí wá wò ó pé àwọn kan tẹ̀wá tó máa ń jẹ́ type A type B gbogbo ẹ̀kọ́ so universal ni universal vaccine àbí sọ̀rọ̀ síbẹ̀ yẹn rárá and despite wá rí bọ́m black ṣe ronú ni kí black kó lè jí kó gbẹ pé yes o ọkùnrin fẹ́ ọkùnrin kì í ṣèrònú black kìíní àti mọ̀bí tó gbà wá torí nǹkan tó for instance bóyá 9 chromosome náà ní pé black ní báwo ni vaccine ti 9 chromosome ẹni tó ní 9 chromosome vaccine tó gbà ẹ tó wá ní pé ẹni tó ní 4 to 5 chromosome the same vaccine ni kó gbà this is common sense láìsí ní school of science láìsí ní medical lines rather láìsí ní medical line this is just pure neutral fact òyìnbó ní chromosome 4 sí 5 àwa ní chromosome 9 ẹ̀dẹ̀ wá ní ká máa ṣe the same vaccine that's the question tó ní kí n béèrè wọ́n kàn fi sí mi lẹ́nu kí n béèrè lọ́wọ́ yín ni the same people yìí tó ń sọ pé àwọn fẹ́ pàwọn tó ń wà nínú àjọ yìí ibi tí wọ́n á gbà jáde yín nìyẹn torí àjọ tó ti sọ̀rọ̀ yìí kì í ṣe àjọ òkùnkùn ó wà ní fídíò ó ní ọ́díò ó dẹ̀ ó wà verify ẹ bá google ẹ̀ á gbé jáde fún yín tó bá google ẹ̀ ọlọ́run ẹ má bínú ẹ jẹ́ ká lọ wo ó máa ń dùn mí ni wípé ká dẹ̀ rí nǹkan ká dẹ̀ máa sọ káwọn èèyàn kó dẹ̀ máa yí àwọn èèyàn ó máa ń dùn mí àwọn tó wà ní àjọ tí wọ́n sọ pé àwọn fẹ́ pààyàn ẹ̀dẹ̀ rí ipá àwọn pípù yìí they want to kill somebody ọ̀rọ̀ bá ti kọjá ẹkún èèyàn máa ń rẹ̀rìn ni ẹjẹ́ ti dásẹ̀rín tó lóńdó state mo ti wá ibẹ̀ náà gbé nẹ́ẹ̀tì lọ ṣé kálá ti bẹ̀rẹ̀ adéléwà ti wọ ṣẹtẹ́rà ọmọ fún gbàdúrà ibi kọ́ ló ń jọ kó fa bí bọ̀gẹ̀ sí tòsí ọmọ ẹ̀kọ́ dùn yìí ni bọ̀ mi ìfẹ́ kó di next month ṣe ire tó ẹ ká tẹ̀síwájú ẹ má bínú ẹ̀yin èèyàn mi ẹ jọ̀ọ́ ẹ má bínú kò sí wàhálà a rí fídíò yìí a rí ọ́díò a verify everything ó wà ní Google ó wà ní YouTube
ó wà ní domain, public domain. The same person tó yẹ pé wọ́n jẹ́ kó wọ̀lú mi mọ́, ó wá jẹ́ best tie to Tinubu, to Dangote, to Nigeria. Lẹ́ni tí gbogbo ayé ẹni tí gbogbo ayé ń sá fún. The same person ló kó net. Ẹjọ́ ṣe bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ yìí pé àwọn fẹ́ reduce population. Ó ṣe kúkú jẹ́ kí mosquito pa mí. Ìyàtọ̀ yóò dé wà ń bẹ̀yẹ náà. Ṣé o yẹ pé tí ọ̀rọ̀ bá ti kámẹ́rà wọ̀ mo má fi kọ̀ra mọ́? Ẹni ọwọ́ kálẹ̀ ń rẹ̀ dí mọ́. Ìyàtọ̀ yóò dé wà ń bẹ̀yẹ. Ó jókòó síbẹ̀. Ó ń wo àjọ yìí. Ó gbọ́ nǹkan tí wọ́n sọ nínú àjọ yìí. Wọ́n gbé gbàtẹ̀yìn wa kọjá. Orí o. The same and ẹni tó wà níbi tó fẹ́ reduce ẹmọye billion náà fẹ́ reduce. Nínú ẹ̀ tó fẹ́ reduce billion ẹ wá ní pé àwọn mosquito ń pa àwọn èèyàn. Ìjó correlate. Ìjó jọra. Ẹ wá ní kí sọ̀rọ̀. Ẹ wá ní pé nǹkan tí mo rí kó máa pa mí lẹ́kún. Ẹ ṣe. Ẹ má worry. A ṣàlàyé nǹkan tó ká kó ṣe fún humanity. Wá ràn mí lọ́wọ́ ká bá lè sọ nípa tiẹ̀ pé òpin ètò bá mi pín ètò yìí. Torí mi mọ ìfẹ́ ẹni tó sọ publicly ipò òun fẹ́ pa billions of people. Ó wá ní tí malaria fẹ́ pa yín ṣe bóyá kó sọ pé ó yẹ kó wá nǹkan tí wọ́n fi boost malaria yẹn ni. Èmi rò pé ó yẹ kó pọlọ yín sọ fún yín pé ó yẹ kó wá nǹkan tí wọ́n fi boost malaria yẹn ni. Torí the same person tó sọ pé àwọn fẹ́ wá pa billions of people. Ẹnìkan wá dáhùn pé bóyá wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní Africa whereas wọ́n ti wà l'Africa already. Ẹni tó náà fẹ́ pa billions of people. Àwọn yẹn ló wá dáhùn pé malaria fẹ́ pa yín, mosquito fẹ́ pa yín. Lẹ́yìn tó yẹ pé wọ́n lé ní Burkina Faso. Burkina Faso ní sovereignty, no wonder. Burkina Faso ní sovereignty. Olórí burúkú, ó lọ ṣebí mosquito yẹn hàn yín ní Maryland bí? Mosquito yẹn tó yìí, mo fi hàn wá. Àwọn èèyàn rí wọ́n sá. Mo lọ síbẹ̀ mo gbà. Mo take a picture ẹ̀. Ẹ̀yin tó lọ babaláwo yín, rí mi ráyè mi lóde. Àwọn tó wà ní meeting wọ́n fẹ́ lọ play fún wa yìí. Meeting wọ́n fẹ́ lọ play fún wa yìí. Ẹ bá mi stay glue, ẹ bá mi share program yìí. Àwọn tó wà ní meeting tó làwọn fẹ́ pa wá. Tó làwọn fẹ́ reduce population. Àwọn ló wá gbé mosquito net wá. Ìpè mosquito fẹ́ invade yín. Ẹ jọ̀ọ́ ṣó make sense. Ṣó make sense. Ẹ jẹ́ ká gbádùn ẹ wo fídíò yẹn. Ẹ wò. On March 25th, 1948, this man, Fiafi Osborne, published a book titled Our Plundered Planet. This 1948 book argues that humans are not kind to the planet and concluded that if we continue treating the planet the way we did, eventually we are just going to destroy ourselves. Imagine. About to eat. That was a bad decision. A few months later, August 5th, 1948, this man, William Fox, published this book. The argument in Road to Survivor is a little bit different from the first book because now the author pushed it a little further by saying the world population was getting too much, and if we continue at that rate, by 1970s, there will not be resources in the world for where? Ruined everything. In 1965, William Draper started an NGO. The name of the NGO was Population Action International. And the objective of the NGO was to educate the world, to help the world to understand that, see,
everybody just have to give birth to less and less children because. Kí ni àníyàn NGO yẹn? Àníyàn ló ṣáájú ohun gbogbo lọ. Kí ni aim at objective? Mi ní sọ. We are getting too much in this planet. If we continue to give birth to more children, NGO nìyẹn o. have enough resources. Lọ gbé plan yẹn jáde. Now, pay attention because it's about to get serious. In 1968, Paul Ehrlich published his famous book titled Population Bomb. Unlike several books that have been published about population before this time, Paul Ehrlich's book is accepted by a whole lot of people. So the book became popular. Millions of copies were sold, and that is probably because this time around, the message about population has now become more radical. For example, the first edition of the book started with this statement: the battle to feed all of humanity is over. In the 1970s, hundreds of millions of people will starve to death despite any crash program embarked upon now. At this late date, nothing can prevent a substantial increase in the world death rate. That was the end. Every other thing you will read inside the population bomb will scare the hell out of you. And the summary was very simple. By 1968, Paul Ehrlich agreed or concluded that the end has come. Like, we were too much in this planet, and the next thing will be by. Tó bá mẹ́gbà tí apọ̀jù ṣe bó lè kó terminate ara ẹ̀. Ṣé ti rí wọn? Tó bá ti mẹ́gbà apọ̀jù múra ẹ̀ kúrò. So what are we supposed to do? Well, the guy had some very good ideas, some of which was for the government to start punishing people. You heard that right. He suggested that government should start raise taxes for anybody who give birth to probably more than 2 children. Really? Guess what? That was 1968. World population was just 3.5 billion. Today, we are more than 8 billion. And the planet still feeds us. In fact, more than 1 billion of us are like this woman. Obese. They eat too much. Too much. However, that is not to say that Paul Ehrlich was wrong. In fact, if not for great advancement we experienced in agriculture between 1960 and now, there is no way on earth this planet can truly feed us. I think that should lead us. Ìjẹ́ human being lack food? Did we ever lack food? Ṣé ilẹ̀ short ni? Ilẹ̀ gan expand sí ni. Kò sẹ́ tó mọ̀ bí ilẹ̀ ṣe expand. Ọlọ́run ló expand ẹ̀. Bójò ṣe ń rọ̀ tó òun rọ̀ lílẹ̀ expand. And as a matter of fact, per seconds, every seconds ni ilẹ̀ expand. So ènìyàn ò lè never ever occupy space earth finish. Ènìyàn lè occupy finish. Every second ni ilẹ̀ ń fẹ̀, ni ilẹ̀ ń gbòòrò. Every seconds. Tó bá jẹ́ pẹ́sẹ́ pé human activity ti pọ̀ jù, bóyá hunger ni, ẹ wò àwọn èèyàn obese, oúnjẹ wà ní gbòòrò. So ẹ sọ fún mi, targeting is not on Africa. Okay, tó bá jẹ́ pé àpọ̀jù l'Africa ni, ṣe bẹ́ẹ̀ ní wa ń lò, ṣe bẹ́ẹ̀ wà shortage of people. Why shortage of manpower? Why? If not bad agenda tí wọ́n need, tí wọ́n ní, àṣetánì kò gbé wọn wọ̀. Àwọn tó gbé Jésù wá fún yín nìyẹn. Àwọn tó gbé salvation wá fún yín nìyẹn. So just
Simple question again. So kò wá sí salvation until 2000 years ago. Abi? To see salvation bá wà, it's not a total or perfect salvation, abi, until Jesus has came. They play. So, kí ni modus operandi, kí ni criteria or criterion, kí ni yardstick tí wọ́n fi measure, kí ni yardstick tí wọ́n fi measure you know, ta fi mọ̀ pé yes o, ilé ìdúró, ebi ń pa wọ́n, ọ̀rẹ́ àwọn wọ̀nyí gbogbo ló dáńgájá. Kí ni yardstick tẹ́ fi wọ́n, tẹ́ fi mọ̀ pé èèyàn wà short. Ẹ̀ ń lò wá even gan manpower níbí ó wà short tó ẹ pẹ́ ní dènìyàn, the same ènìyàn yìí náà lẹ́ ń terminate. Ẹ wá mọ̀ pé no, kí ni yóò jọra, kí ni yóò bára mu. Mind you, sir, mind you, ma, the only thing to lè stop our people yìí òun ni sovereignty. Ẹ lọ wo nǹkan tó envy ọwọ́ amúnisìn kúrò ní Burkina Faso, sovereignty ni. Ẹ lọ wo nǹkan tó mú ọwọ́ wọn kúrò ní Niger, sovereignty ni. Kí ló mú ọmọ wọn kúrò ní Mali, sovereignty ni. Kí ló mú ọwọ́ lọ́wọ́ láti má wọ ìlú onílùú lókè àwọn ìlú others, sovereignty ni. Kí ló fà á tí Ghana fi dáre pé kí ẹni tó fẹ́ wá kọ́ empire nílùú wọn kúrò nílùú wọn, sovereignty ni. Ẹ wá sọ fún mi nísìn, sovereignty dà níbi tí Fúlàní ti ń wọ orílẹ̀-èdè DRY tó ń lé àwọn èèyàn kúrò níbẹ̀ lórílẹ̀-èdè Yorùbá, sovereignty dà? Kò sí. Ibi tó bá ti sí sovereignty, kò sí nǹkan tó fẹ́ contain ní clash. Kí ló fẹ́ contain clash? Ta ló fẹ́ contain ẹ̀? Kí ló òfin? Òfin wo ni Nàìjíríà ń lò? Ṣẹ́yìn ló kọ òfin? Ìdílé mẹ́ta dìde, ìdílé méjì dìde, ìdílé mẹ́ta ó dẹ̀ kọ òfin lórí the rest of almost 300 million. 2 family, 3 family. 3 family. 3 family kọ constitution lórí how many people. Ẹ wá ló balance. Ẹ jẹ́ ká má ti kó lórí subject matter tá ń treat lọ. Ẹni ìkọ̀mọ̀ tàbí sọ fún wa tàbí digress lérò bìtì ni pé the only thing tó lè gbà wá kó lọ́wọ́ Bill Gates, the only thing tó lè gbà wá kó lọ́wọ́ àwọn tó fẹ́ pa wá, the only thing tó lè gbà wá kó lọ́wọ́ àwọn tó ń lo àlùmọ́ọ́nì wa, the only thing tó lè gbà kúrò ní ọwọ́ àwọn tí kò jẹ́ aríṣẹ́ ṣe, the only thing tó lè gbà wá ní ọwọ́ àwọn agbésùmọ̀mí, àwọn tó ń lé wa kúrò lórí ilẹ̀ wa, àwọn tó ń dictate fún wa, àwọn tó ń lalẹ̀ fún wa, àwọn tó jẹ́ aríṣẹ́, àwọn tó jẹ́ arómi, àwọn tó jẹ́ kárí indigenous education, àwọn tó jẹ́ ká lè open border wa, àwọn tó jẹ́ ká ní good government, tó lè jẹ́ govern, tó lè jẹ́ ká ṣe ààbò àti ètò tó péye lórí ara wa. Àwọn yìí náà ọwọ́ wọn ló ṣe wà mẹ́tì yìí dì sí. Gbogbo nǹkan tí mo list yìí tó bá ti ní sovereignty ó lè ní in place, ó lè rí install láti stop gbogbo nǹkan tí mo sọ yìí. Sovereignty ló lè stop wẹ̀. Àìníṣẹ́, àìlómi, àìlóúnjẹ, àìláàbò, kí àjòjì máa wọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wá, Fúlàní ń pa wá, ẹ̀yin tó ń pa wá, technology lẹ̀ tó fi ń pa wá. Torí ká lójú rí wípé nẹ́ẹ̀tì yìí ẹ fẹ́ fi pa wá ni. Ẹ ní kí Bill Gates wá fún sábẹ́ géètì abẹ́ nẹ́ẹ̀tì yẹn. Ẹ sà, ẹ̀yin tó gbé nẹ́ẹ̀tì wá fún wa, ẹni kò náà wá fún abẹ́ nẹ́ẹ̀tì.
ṣíkìnà ṣe pé a kàn ń béèrè àwọn question tó wà technical lọ́wọ́ ara wa kó bá lè yé wa náà ni ẹni kí Bill Gates wá lọ sùn abẹ́ nẹ́ẹ̀tì yẹn torí ẹ̀yin tẹ́kọ̀ gba vaccine àánú yín ṣe mí alẹ́ lábúrẹ́ lámọ̀ ẹ̀pẹ́rù lòún rù ṣẹbẹ́lẹ́ ni wọ́n rùn ní ẹ má mọ̀ pé òkè náà húnra sí mi rí ẹ̀dá tó húnra sílẹ̀ rí àfi tó bá yún ara yìí rárá kò sí ẹ̀dá tó yúnra sílẹ̀ rí kò sẹ́ni ṣe yún òkè àyè máa tó mọ̀ pé òkè náà yúnra sí mi á gbé díẹ̀ sílẹ̀ bí ilé bóyá ìkébè máa ń wù yín ó kì í ṣe ìkébè ni wọ́n ṣe sí apá ni ahọ́n ló gbé mi. kẹ má ti gbọ́ pé wọ́n fẹ́ ṣúùtì lápá ni wọ́n lè pòm give you shot ẹ̀yẹ ká lọ wò bọ́n yẹn sẹ́ pé àwọn fẹ́ pa yín àwọn tó wà ní ìjòkó ọ̀jọ̀gbọ́n pé wọ́n fẹ́ wá pa yín the same people yìí náà ló padà wá lọ ní pé àwọn wá bá yín jà fún ẹ báwo lẹni tó lóun fẹ́ pa yín tí wọ́n á sọ pé òun fẹ́ gbà yín là ẹjọ́ báwo lolùgbàlà tó ṣe di olùpa báwo ni apanimáyọ̀dá tó ṣe di olùgbàlà ẹjọ́ báwo ni apanimáyọ̀dá tó ṣe di olùgbàlà mọ́ yín lọ́wọ́ ẹ wo bí wọ́n wà ní ipò apanimáyọ̀dá ni o. Oh no. I don't like the image of Bill Gates you are showing. Instead, show them this one. Yeah, that is Bill Gates. Sherry, I give credit to the source of this video. In 1960s, Bill Gates today believes that our planet can no longer sustain us. Hey, he's a sadistic bastard. Unlike Hellich, Gates doesn't think that the planet cannot sustain us because we can't feed ourselves. Instead, he thinks the planet cannot sustain us because of two things, climate change and poverty. But does that mean that Bill Gates is suggesting or even trying to intentionally kill people? I don't think that's the case. So please, carefully pay attention to this speech, which, by the way, is what most people usually revert to wherever they quote him as saying he wanted to kill 3 billion people. Now, we put out a lot of carbon dioxide every year, over 26 billion tons. For each American, it's about 20 tons. For people in poor countries, it's less than 1 ton. It's an average about 5 tons for everyone on the planet. And somehow we have to make changes that will bring that down to zero. It's been constantly going up. It's only various economic naturally flattened it at all. So we have to go from rapidly rising to falling and falling all the way to zero. This equation has 4 factors, a little bit of multiplication. So you've got a thing on the left, CO2, that you want to get to zero. And that's going to be based on the number of people, the services each person's using on average, the energy on average for each service, and the CO2 being put out per unit of energy. So let's look at each one of these and see how we can get this down to zero. Probably one of these numbers is going to have to get pretty near to zero. That's back from high school algebra, but let's take a look. First, we've got population. The world today has 6.8 billion people. That's headed up to about 9 billion. Now, if we do a really great job on new vaccines, healthcare, reproductive health services, we could lower that by perhaps 10 or 15%. In another interview, while talking about... ní sùúrù ọ̀rẹ́ mi àwọn ti ṣàṣeyọrí níbi vaccination àwọn ti ṣàṣeyọrí níbi contraceptive so gbogbo ẹ̀jẹ̀ ti gba vaccination kí ni túmọ̀ lẹ́rìn mi àti ẹni o wọ́n lọ́n fẹ́ reduce the population ó ní àwọn ọ̀dẹ́ ti ṣe dramatically okay do well mi ní fàsẹ́yìn o òun ló yẹ kí n sọ èdè mi stay glue ṣebí ẹ̀kọ́ máa ń wò nǹkan ni the same thing ló máa ń ṣe wá inú ìwé wọ́n á kọ lẹ́tà yìí pé ká lọ fún ẹni tó fẹ́ yìnbọn lù wá àdẹ́gbé lẹ́tà yẹn àníkà á lọ fún ẹni tó fẹ́ yìn lù wá wẹ́rẹ́ àwọn ẹ̀ sọ pé shoot me immediately náà sọ yìnbọn lù kété tó bá ti ya lẹ́tà yìí yìnbọn lù wọ́n dẹ̀ sọ fún ẹ pé a ní kó open lẹ́tà yìí ó fi lẹ́tà rán mi ẹni tó rán mi sí oní ti mákindé bẹ̀ kì í sọ kó já lẹ́tà yẹn ní ṣojú mi
order is order mo dẹ̀ débẹ̀ ẹ̀ sàwọn ní kẹjá lẹ́tà yẹn ṣojú mi kẹka mo kàn wò bóyá ó ní mẹ́sì tẹ́ fi rán mi padà ni ẹsẹ̀kẹsẹ̀ tó dẹ̀ sí lẹ́tà yẹn ó dẹ̀ yìnbọn lu bó ṣe ń kà á ó dẹ̀ yìnbọn bó ṣe rí nìyẹn nǹkan tí ó bá ti wà ní ihò mú wa a kì í fọkàn balẹ̀ ṣé kí n fà sẹ́yìn ni tí bá fẹ́ kí n fà sẹ́yìn ẹ̀ tẹ 1 mi ní ẹ má jẹ́ fà sẹ́yìn ẹ̀yin fúnra yẹn fà sẹ́yìn kẹ́ gbọ́ nǹkan tó sọ níbẹ̀ yẹn wọ́n náà fẹ́ reduce the population ó dẹ̀ ka iye population tó wà ó dẹ̀ ṣe estimation fún yín ó ní bọ̀tà wọ́n ti ṣàṣeyọrí dáadáa níbi ti vaccine sí ìwọ́n tó gba vaccine kí ni àṣeyọrí tó ń ṣe mọ́ ẹ lára gbogbo ọmọ yín tó ti gba contraceptic kí ni àṣeyọrí tí wọ́n ti ṣe mọ́ ọmọ yín lára ó dẹ̀ yẹn mo ń sọ̀rọ̀ jù because ojú àrò yín láti fà sẹ́yìn ẹ jẹ́ kí n máa yín fà sẹ́yìn kẹgbọ́ bóyá èmi ló sọ bẹ́ẹ̀ ẹ wá ṣàlàyé fún mi ẹ gbọ́. Most people usually revert to wherever the quoting has said he wanted to kill 3 billion people. Now, we put out a lot of carbon dioxide every year, over 26 billion tons. For each American, it's about 20 tons. For people in poor countries, it's less than 1 ton. It's an average about 5 tons for everyone on the planet. And somehow we have to make changes that will bring that down to zero. It's been constantly going up. It's only... wọ́n láwọn fẹ́ ṣe nǹkan tá a mú nọ́mbà yẹn padà wá sí 0 so kí làwọn kan tó fẹ́ ṣe kí làwọn plans ó wà nílẹ̀ láti mú nǹkan yẹn padà wá sí 0. various economic changes that have even flattened it all. So we have to go from rapidly rising to falling and falling all the way to zero. This equation has 4 factors, a little bit of multiplication. So you've got a thing on the left, CO2, that you want to get to 0. And that's going to be based on the number of people, the services each person's using on average, the energy on average for each service, and the CO2 being put out per unit of energy. So let's look at each one of these and see how we can get this down to 0. Probably one of these numbers is going to have to get pretty near to 0. Now that's back from high school algebra, but let's take a look. First, we've got population. The world today has 6.8 billion people. That's headed up to about 9 billion. Okay. Now, if we do a really great job on new vaccines, Vaccine. healthcare, Yes. reproductive health services, we could lower that by... Reproductive health services. Ètò láti bímọ. Reproductive health services. Wọ́n ṣe ń fún àwọn ọmọdé wọ̀nyẹn ní vaccine. Wọ́n fẹ́ reduce the number. Wọ́n dẹ̀ ti ṣe tremendous way. In tremendous effort wọ́n ti wà tremendous in 2 ways. Kí ni number 1 way? In vaccination. Second way, on reproductive sector, contraceptive. Even condom tó ń gbé fún ìtẹ́ ń lò, wọ́n ròyìn, in fact, tó bá tiẹ̀ fi gbólà ẹ̀ tó kì sínú disease, ó bẹ́tà jù kò tẹ̀wọ̀ condom. Lẹ́yìn ẹ̀yìn oníkùkíkì, àwa introduce pé kẹ nígbà tó ń bá yẹ gbogbo yín jẹ́ náà, ẹ̀ jọ́kùnrin mọ́. Wọ́n ní kẹ kóbìnrin méjì sílé, ẹ̀ máa fọwọ́ jánú. Bọ́kùnrin kan ò ṣe ṣan bí obìnrin kan ò ṣe ṣan ẹ̀rọ ìkejì á sì rọ̀ wèrè tó lọ́ọ́ ṣe déta kúkú ṣe ihun ẹ̀ nínú ilé ṣe rí pé gbogbo nǹkan náà fi ṣe wá léṣe a dẹ̀ ti rí pé wọ́n ti ṣe gbogbo àwọn ìran wọ̀nyí léṣe mo yẹ gbogbo àwọn ọmọ tó ti gba vaccination obìnrin mo dẹ̀ wá sọ pé kẹjẹ́ ká tètè bímọ káwọn ká lè rán àwọn ọmọ táfìlì space wọ̀nyẹn ẹ̀yin kan ẹ máa takò mí kí n má ti sọ̀rọ̀ ni wọ́n á dẹ̀ hàn mi. Èmi á sọ tèmi. Tí bá ti ń sọ̀tọ̀ hàn mi, mo máa ń rẹ́rìn ni. Because when we go, kọ́lọ́ máa jò late ni, we are still coming back to it. I need that. Mama yan, but I misinterpreting mama. Mama yan, ipe gbogbo wa àwọn tó ti stop family planning. Ipe gbogbo atu gbọ́dọ̀ bímọ sí.
gbogbo ẹ̀ tún gbọ́dọ̀ bímọ sí ṣe bẹ́ẹ̀ gbé wọ́n ṣe dé ẹ jẹ́ ká máa wò tó máa ṣẹlẹ̀ ṣe mẹ́kún látọ̀ ní kígbe ẹ̀yin tẹ́ bá gba nẹ́ẹ̀tì nísìn àyípadà mọ̀ torí kì í ṣe ẹ̀kan ló ń pa yín síra ní oríṣiríṣi àwọn àrùn lábẹ́ sí máa jẹyọ lára yín àwọn láwọn fẹ́ yí nǹkan láti nọ́mbà tó wà àwọn fẹ́ yí sí 0 ọ̀nà méjì wọ́n lè di ṣàṣeyọrí nínú àwọn àṣeyọrí ẹ̀ nẹ́ẹ̀tì wà ń bẹ o nẹ́ẹ̀tì wà ń bẹ tó ra sọ fún yín tó bá jẹ́ pé èèyàn pọ̀ jù ní activities yẹn ẹ ń sọ̀rọ̀ clean energy ṣé àwa ló ń ṣe mọ́tò a ní rìfánẹ́rì kankan lórílẹ̀‐èdè wa àwọn nǹkan tó ń emit carbon dioxide bóyá mímọ̀ kan tó ń ná emit àkíńṣà ló ń fly jet chemtrail epo tí jet ń lò tó máa ń fàlà sí kinní yẹn bàbá ńlá cancer chemtrail kìíṣà ló ń fly ẹ̀ ẹ̀yin ló ń ba energy jẹ́ ẹ̀yin ló ń ba planet jẹ́ but attack yín on Africa ẹ kò jẹ́ àṣetánì ni ẹ kò jẹ́ àṣetánì ni ẹ ká máa gbádùn wọn àpín ètò yìí màá ṣe nǹkan ní máa ní ṣe náà màá ṣe nǹkan ní máa ṣe. Another interview while talking about again poverty and climate change. ẹ má jẹ interrupt wa o ẹ ká gbọdélẹ̀ ẹ ká gbọdélẹ̀. With education, with economic growth, with health and nutrition, that'll really set the course for moderating the population growth between 2050 and 2100. Even earlier, before all this previously, Gates had said this. When our foundation first started up, it was focused on reproductive health. That was the main thing we did because I thought, population growth in poor countries is the biggest problem they face. You've got to help mothers who want to limit family size have the tools and education to do that. That's the only thing that really counts. Well, then I came across articles that showed that the key thing you can do to reduce population growth is actually improve health. And that sounds paradoxical. You think, okay, better health means more kids, not less kids. Well, in fact, what parents are doing is they're trying to have 2 kids survive to adulthood to take care of them. And so the more disease burden there is, the more kids they have to have that high probability. I think at this point, there are 3 questions we should try and ask ourselves and find answer to. And I will try to ask those questions. And when I'm done, I will just keep my mouth shut and get away from this camera. The first question will be, does Bill Gates actually believe that the population of the world is too much? And the answer to that is yes. Bill Gates believes that if we are going to be able to control poverty and have some good fight with climate change, we have to reduce the population of the world. But pay attention to this. How does he think this is going to be possible? Where his suggestion is that if we can improve people's health and people's education and people's economy, naturally the population of the world will be reduced. Then that should lead us to another question, which is there any evidence to support this claim? Can we truly believe that we can reduce the world population simply by improving people's economic status, education, and healthcare? And to answer that, I will need to show you this world birth rate. What I'm showing on your screen now is the fertility rate of the entire world as at 2020. The country in deep purple, I don't know color, but I think this is deep purple, give birth to between 6 and 7 children per woman. The country in light purple are giving birth to between 5 and 6 children per woman. Pink is giving birth to about 5 children. Red is giving birth to 4.5 children. Orange is giving birth to 4 children, while yellow
is giving birth to 3.5 children. Now, look at these countries in blue and green. Some of the countries here give birth to as low as 1 child per woman. What you will observe with the fertility rate I just show you now is that the poorest countries of the world is also the countries that are giving birth to most children. And why is that? Well, 2 reasons. Reason number 1, ignorance. Usually, poor people are much more likely to be more ignorant than rich people. And because these people are ignorant, they are more likely to think children are assets. The second reason why the poorest people in the world are the one giving birth to most children is because poorest people in the world have no access to good health care. And because these people live in an environment where they don't have access to good health care, it means there will be high child mortality rate. And because these women are seeing that more kids are dying in their environment, they will. mo fẹ́ ká béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ara wa ká dẹ̀ dáhùn láláì fi àbòsí sínú ẹ jọ̀ọ́ ní ibi tí èmi àti ẹ ta belong sí either directly or indirectly nínú Nàìjíríà ìgbà tá a wà nínú Nàìjíríà ìjẹ́ ń gbọ́ mi sí nígbà yẹn Nàìjíríà ń purọ́ pé àwọn wà ní United Nations dẹ̀ ti mọ̀ sí pé Nàìjíríà tó ra ti sọ fún wọn pé Nàìjíríà is not a nation, is not a country, it's an illusion. Báwo ni after 1914 to 2020 to 2014 from 1914 to 2014 ẹjọ́ alpha ṣó yẹ kó ṣe wà níbẹ̀ ṣé wọ́n ti bẹ constitution yẹn wò wọ́n ti tweet yẹn wọ́n ti túnṣe so kí ni wọ́n ṣe nínú àjọ àgbáyé kì í ṣe ìta lọ nìyẹn nǹkan tí ó kó àpọ̀jọpọ̀ síbẹ̀ ẹjọ́ ṣó real. United Nations àbí inú ECOWAS bẹ́ẹ̀ ni 2014 yes thank you 2014 mo ní 2014 2024 oh thank you jọ láti 1914 sí 2014 ìjọ padà bí sí tiẹ̀ wọ́n padà bí sí tiẹ̀ náà mo á bèèrè lọ́wọ́ yín ṣé United Nations àbí ECOWAS ẹjọ́ àwọn organisation wo ni ẹjọ́ ó níbi tí mo ń lọ ṣé organisation yẹn ló yan Bill Gates kó wá control population mo ń bèèrè lọ́wọ́ wa ṣé organisation yẹn ló yan Bill Gates kó jẹ́ Mr. Pandemic or Mr. Vaccine ẹjọ́ ṣé àjọ àgbáyé ló yan okay another question ṣé Ondo State ló dà yìí pé nǹkan tó ń ṣe wá báyìí ni pé ẹ wá bá wa I need the mosquito net ẹ̀yin Ondo State ṣé request yín nìyẹn ẹ ti níṣẹ́ ẹ ti ní security ẹ ti ní ọ̀nà but tó bá jẹ́ pé Nigeria is one mo rò pé nǹkan tó bá ń ṣẹlẹ̀ l'Ondo State ó yẹ kó concern ní ara Kwara nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní Kwara ó yẹ kó concern ní ara Ogun State kó dẹ̀ concern ní ara Anambra kí ara Anambra nǹkan tó ṣẹlẹ̀ ní Kebbi kó máa concern tó wá jẹ́ pé kan ni wá now nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí àwọn tó ń lé kúrò nílùú
wọn ti padà sílùú àwọn tó dẹ̀ lé wọn kúrò nínú ìlú wọ́n ń kọ́lé síbẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n ń rí flag wọn wọ́n ń ṣéǹjì demographic wọ́n ń ṣéǹjì ilẹ̀ ẹbẹ̀ wọ́n ń ṣéǹjì structure bẹ̀. mo fi pé nǹkan tó yẹ kó Ondo State kọ́kọ́ tákù nìyẹn pé àwọn agbésùmọ̀mí yìí tó bá parí ní Kwara ṣé kìí ṣe pé wọ́n ń bọ̀ lóńdó State. mo ní láwọn tó wà ń bẹ̀ wọ́n lè build ibo lágbàdé bì yìí ṣé èmi nìkan ló ń ronú bí ẹjọ́ ṣé mo ṣe ń ronú bí ènìyàn ṣé bí ènìyàn ṣe yẹ kó ti máa ronú mo ti ń ronú ẹjọ́ ẹ jẹ́ mi kò ẹjọ́ ṣé mo ṣì wà alright àdẹ́yìn ni ò wà ẹjọ́ ok a máa mọ̀ nísìn ẹjọ́ mo nídìí ẹni mẹ́ta ẹjọ́ mo mẹ́pẹ́ nífẹ̀ẹ́ mi rárá ẹni mẹ́ta kó confirm ẹ̀ bóyá mo ṣe wà ok àdẹ́yìn lẹ wà ok tẹ́ bá ti lè confirm ok ẹ kákọ́ ṣe tọ̀dọ̀ mi tán màá sọ nǹkan tó next ẹjọ́ ṣé mo ṣe wà ok tí má ṣe wà ok ẹ bá mi tẹ yes ipe nǹkan tí mo ń sọ ó bá ọ̀rọ̀ aráyé mu ẹjọ́ bá mi tẹ yes mo ní di yes mẹ́ta yes okay you are okay one ẹ ṣé bàbá mi kò ní bàjẹ́ fún yín ẹjọ́ ìwọ mo mọ mi lè gbé sàlámì kọjá mọ́ṣáláṣí lọ́dọ̀ ok mo ti rí méjì mo ti rí mẹ́ta ó ti tó ẹni tó bá padà tún fi kíní sí mi á tún di wàhálà á di ronto Chidinma how do you hear Yoruba? Kedu kọọdù ẹyin Chidinma Chidebere we love you we are here together ẹ ṣeun God bless you tó bá yẹ pé mo wà òkè ẹ̀yin ẹ wà òkè kẹ wá bá mi jà nínú kínní come and fight me now if I'm okay thank you confirm that I'm okay gbogbo yín yòókù ẹ wà òkè torí tẹ bá wà òkè ẹ mọ̀ pé nǹkan tó yẹ kó consign ní Ondo State kì í ṣe net ṣùgbọ́n a ti sọ fún yín pé ìlú yẹn kò ní sovereignty wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni òwe ní ń pa fún ni olórí burúkú nǹkan tó yẹ kó bójú tó wọn bójú tó àwọn ọmọ NYSC tó ń jáde every year kò síṣẹ́ fún wọn àwọn NYSC bí wọ́n ṣe ń jáde bẹ ilé gbogbo àwọn ọmọ sáyẹ́ǹsì wa tó ṣe nurse tó ṣe nursing tí wọ́n ṣe edtech gbogbo ẹ̀ tó wà ní medical line gbogbo pátápátá ni wọ́n ti ń bá sùn ní UK Canada Australia Arab ìlú Arabu ẹ mọ̀ 2 years ago ni wọ́n ti ṣí àgbogbo ọ̀sọ́wọ́ tomat lè rí epo ṣe nursing or edtech or doctor ìgbà yẹn wọ́n kó gbogbo kúrò lórí ilẹ̀ wa kí ló dé ẹ̀dẹ̀ rí gbogbo kinní wọ̀nyí ẹni tó wà nínú ìpéjọpọ̀ tó ń sọ pé wọ́n fẹ́ pa yín ipò wọ́n fẹ́ reduce population the same people yìí ló tún wà lọ harnet ẹ̀dẹ̀ ló ń tẹ́wọ́ gbà á ibo lágbàdé bì í ẹ wo lára ìyà tó ń jẹ wá tó yẹ kán bójútó nínú net àti ìyà yìí ẹjọ́ yẹ ká mẹ́yọ̀ kan mo fẹ́ fi ìyà yẹn hàn wá o nínú net àtẹlé ìwòlò yẹ ká mú nínú owó pẹ̀lú ọmọ àlàáfíà màmá ìwà àìkúnléwé àgbọ̀dọ̀ mójú kan náà ẹmú kan nínú eléyìí àti mosquito net ètò ẹ̀kan bójútó ẹjọ́ ìwòlò ẹ̀kan bójútó. From Europe, you dey see there, na then go end up for inside Mediterranean Sea so. ẹ wọ ọmọ kékeré tó wà bẹ́ẹ̀ o ẹ wọ ọmọ kékeré o ṣé ẹ̀dá bọ̀ sánú yẹn ẹ̀dí ṣé ẹ̀dá bọ̀ ọmọ kékeré ṣé ẹ̀dá bọ̀ kékeré tó ń gbé sánú ṣé ẹ̀dá ọmọ kékeré kò survive well. E be like Israelite journey o. níbo ṣọ́ọ̀tìrì ẹ wọ ọmọ kékeré àkílódé. Na then go
end up for inside Mediterranean Sea. Òyìnbó mọ̀ ìdarí bíbí yìí ayé yìí bàjẹ́ gbogbo ẹ̀yìn leader black. Say you wan come Europe by land, make you think am 2 times. Ẹ wà wọ́n kékeré. Ẹ̀ṣẹ̀ olómọdé iṣẹ́. Oh my goodness, I can't withstand it. E be like Israelite journey o. You dey see people. I can't withstand it. It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ kékeré yẹn? Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yẹn ṣẹ̀? Ẹ má ṣe o. Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yẹn ṣẹ̀? Ṣé ìjọta bí ọmọ yẹn àdùnnú ni? Àbí wọ́n sọ pé ọmọ yẹn ikú oró bẹ́ẹ̀ ni kó wá kú? Tí ọmọ yẹn ò bá tẹ̀ ń ṣọmọ Ondo State kó tiẹ̀ jẹ́ kó jẹ́ black, ṣé kò yẹ kí a tẹ̀ ní simple sympathy? Kí ló lè fà á táwọn èèyàn ló máa fi kú sínú omi? Kò sí sovereignty ni, àìlò sovereignty, gbogbo àwọn olúwọ̀n yẹn ò ní sovereignty. Ẹ dúró, ṣé Igbo ní sovereignty? Ṣé Cameroon ní sovereignty? Ẹni ìlú tó bá ń sọ èdè tí kìí ṣe èdè ẹ̀ kò ní sovereignty. Definition nìyẹn. Simple definition mo fún yín yẹn. It's either you take it or you leave it. I will keep on telling you until you get it. Anywhere you are in Africa and you are speaking language that is not your native language, you don't have sovereignty. You don't. Because the first evidence of your sovereignty, the first evidence of your sovereignty, the first physical evidence, the first and even last evidence that you are practicing your sovereignty is your language. It's your language. Nítorí pé gbogbo nǹkan tẹ́ bá tẹ́ máa ṣe nílé ayé nínú orílẹ̀-èdè yẹn, èdè lẹ́yìn máa fi express sovereignty yín. Kí lẹ fẹ́ fi express security yín? Èdè yín lẹ fi express ẹ̀. Kí lẹ fẹ́ fi express education yín? Èdè yín lẹ fi express ẹ̀. Kí lẹ fẹ́ fi express technology yín? Èdè yín lẹ fi express ẹ̀. Kí lẹ fẹ́ fi express code security yín? Èdè yín lẹ fi code yẹ. So ṣé èdè ẹ ló ń sọ? Wá ìtọ́ Ọlọ́run fi bí ẹ sínú èdè yẹn. Ọlọ́run ṣe mistake nìyẹn o. Very careless God. Your God is a careless God. Yeah? Yeah? I will explain. Your God is a careless God. If He can create you where you cannot feed yourself, He's a careless God. Because ọmọ yín, ọmọ tẹbí, ìjẹ́ ẹ̀tọ́pa ẹ̀ síbi ọ̀nà tágbà ti lè dá dúró, tágbà fi lè jẹun, tágbà fi lè jẹ èèyàn. Ìwọ ní kà burúkú yìí, ìwọ aláìyẹ aláìlóòótọ́, tó bá lè ti ọmọ ẹ̀ síbi tẹ́bi àti pákú. How much more Heavenly Father, Ọlọ́run Olódùmarè, ó dá ẹ sílẹ̀ Yorùbá, ó bẹ̀rẹ̀ sí ń sọ English bọ́ pẹ́rẹ̀, ó lè express anything that ṣe àwọn kan ti condemn. Àwọn yes 80% ṣe ní gbogbo ọdún tó follow wá sí wọ́n ti wà condemn, but thank God pé wọ́n condemn ni wọ́n destroy. Kì í ṣe bóyá omi wọ́n ti melt mọ́ omi àbí wọ́n ti jó, wọ́n ti diffuse sínú afẹ́fẹ́.
kì í wọ́n ti evaporate, kì í wọ́n ti di spirit ẹ̀wọ̀n sí di spirit, wọ́n kọ́ lè condemn ní. So amending ló kù fún wọn sí. Ṣé gbogbo àtọ́ ṣe wèrè yìí a lè fi wọ́n lẹ̀, ẹ má fọkàn balẹ̀. Mi kì í sọ̀rọ̀ síbẹ̀, kóòdì ní náà nìyẹn wá bá dé, kóòdì ló bá dé. Tó o bá ti sọ èdè ẹ, you don't have your sovereignty. Kí ló fẹ́ dá ẹ padà sínú èdè ẹ nísìnyí? DRY. Kí ló fẹ́ dá ẹ padà sínú èdè ẹ? Kò sí ọ̀nà tó lè gbà tó lọ sórí èdè ẹ mọ́. Wà láìtàláì. Bàbá kan sọ̀rọ̀ rí lórí agbágbé mo dẹ̀ dọ̀rọ̀ yẹn mú. Ó lẹ́ ń bá ìyá onítìríjà. Ó lẹ́yìn tó yẹ kẹ́ máa gbàdúrà pé orí ògbódò fọ ẹ̀dọ̀ gbódò rí. Hello, ẹni tí template ilẹ̀ Yorùbá wà lọ́wọ́ ẹ̀ tó bá mọ̀ bó ṣe precious tó, o ò ní jẹ, o ò ní mu, ipò Olúwa o bá wa di ẹ̀mí ẹ̀ mú, bá wa dì mú, ìkọ̀kan gbọ́dọ̀ ṣe, Olúwa bá wa. Ṣó mo rí bí ọ̀run ṣe jìnnà sí ayé, tí ayé jìnnà sí ọ̀run, bẹ́ẹ̀ ni kò ti máa gbàdúrà yìí pé kí bóyá stress, headache, you got concern, ipe kankan, anything tó lè fẹ́ cause discomfort, bí ọ̀run ṣe jìnnà sáyé ni wà fẹ́ kó jìnnà sí ìyá yẹn tó bá mọ̀ nǹkan tó wà lọ́wọ́ ìyá yẹn àti bó ṣe jẹ́ fún ilé ayé ẹ̀. Ọ̀nà tó the first time tí ènìyàn máa ní ìjẹ́ mi pé DRY ló ṣe fẹ́ ṣe ìtúsílẹ̀ fún gbogbo Áfíríkà. Ìwọ tó dẹ̀ ń gbọ́ èdè mo dẹ̀ ṣàbòsí, ó dẹ̀ gbọ́ èdè mi pé mo sọ fún ẹ ipe template tó wà lọ́wọ́ DRY àwọn kan ṣe bí nǹkan tó yẹ kán gbé ìkànnì wa tẹ́lẹ̀, nǹkan tó yẹ kán gbé lulẹ̀ nìyẹn, nǹkan tó yẹ kán gbé lulẹ̀ nìyẹn náà, nǹkan tá tú ni nǹkan tá tú ni. Àwọn kan wà tó yẹ kán ti dẹrù ayé nínú ilé. Mo tún ti ń padà lọ síbẹ̀, mo tún ti ń padà lọ síbẹ̀, mi ìdẹ̀dẹ̀ ọ̀rọ̀ mi. Kò sí tí Nàìjíríà bá remain Nàìjíríà, tí Nàìjíríà ṣe ń jẹ Nàìjíríà, kò sí nǹkan tó lè gbénu yẹn jáde, kò sí. Mi lè sọ jù yẹn lọ. Ṣé wá rí template wà lọ́wọ́ màmá wa tí Yorùbá bá ti wá ń practice ẹ̀, tí DRY bá ti wá ń practice ẹ̀, tá ń practice ẹ̀, òun láwá ṣílẹ̀kùn, lẹ̀kùn ọ̀làjú, lẹ̀kùn ìmọ̀, lẹ̀kùn òye, lẹ̀kùn ọgbọ́n, lẹ̀kùn agbára, lẹ̀kùn àlàáfíà láwá ṣí fún gbogbo Áfíríkà. Áfíríkà wá padà tàn mọ́lẹ̀ yẹn padà sí gbogbo àgbáńlá ayé. Ìgbà ẹni total Jerusalem on earth, but new earth, new heaven, new earth, abẹ́ ìkànnì nínú ìwé fi hàn, new earth, new heaven, DRY ní ẹ̀fọ́ kan balẹ̀. Kò ní í ṣe ọlọ́kọ̀fà àwọn olùkọ́ tán. Kéèsì wa yàtọ̀, my case is different. Mo sọ fún wa, ìjọ tí a sun oorun mi, ẹ mọye ẹyin tí dáàdì mi discharge ìjọ yẹn ni, ìyẹn kò tiẹ̀ burú. Èmi mo fight tí mo break egg, mo win níbẹ̀ yẹn wá. Mo ní kò tí mo wá ṣe ilé ayé sẹ́, mo win wá ní gbogbo ìrìn àjò ọ̀hún, ní gbogbo nínú òfin, nínú ọ̀la, gba oríṣiríṣi ọ̀nà ikú kọjá. Here I am today, here you are today. You must fulfill a destiny, sir. And your destiny can only be Gaddafi. Mo lẹ́gbọ́n kan tó ń jẹ́, okay, àwọn ará Libya nìyẹn, torí mo lẹ́gbọ́n kan tó ń jẹ́ Gaddafi. You are welcome. The only thing tó lè jẹ́ orílẹ̀ ayé gbé, tó lè jẹ́ kó rógo lò, òun ni nínú orílẹ̀-èdè DRY. Òkúta tí mọ̀lẹ́ kọ̀ sílẹ̀ ni kò máa múra sílẹ̀. Ijó àti ayọ̀ ló bá dé. Ẹni tó tiẹ̀ ń bínú ẹ̀ gan-an, ó lóun fẹ́ fi ijó pàdé ẹ̀ kó wá jó ni. Kò sí bó ṣe bínú tó.
tèmi wà lára mi tí ẹ ló ń sọ yẹn kò sí bó ṣe bínú tó bá gbọ́ fèrè ayọ̀ tó gbọ́ ọ̀rọ̀ ayọ̀ wà á rẹ́rìn-ín má kàn sórí burúkú mọ́ ni ẹ̀yin OPC ẹ má sórí burúkú lọ bèèrè lọ́wọ́ ga yín má sórí burúkú báwo ni gbèsè ayé ẹ̀ ṣe rí ẹ̀yin ọlọ́pàá ṣé bó ti ẹ̀kẹ́ ti rí ní rédèrèdè rádaràdà I'm proud of you gbogbo ẹ̀yin civil servant ṣé bó ti ẹ̀kẹ́ ti rí ní gbogbo yín pátápátá nínú bẹ̀ yẹn gbogbo ẹ̀yin ọmọ ológo ṣé bó ti ẹ̀kẹ́ ti rí ní gbogbo ẹ̀yin kìrìsìtẹ́nì ṣé bó ti ẹ̀kẹ́ ti rí ní rádaràdà gbogbo ẹ̀yin mùsùlùmí ṣé bó ti ẹ̀kẹ́ ti rí ní rádaràdà bí ìbátẹ̀ ṣe ọmọ áfíríkà ló ń kú lórí bó ìbátẹ̀ ṣe ọmọ ìyá ẹ̀ ló ń kú lórí Mediterranean Sea wò ó pé ọmọ Yorùbá kan ló bí tó bá tẹ̀ jẹ́ ọmọ Yorùbá kan ló bí wò ó pé black kan ní ẹ̀yà kan ní bó ṣe wà yẹn bọ́n fún òyìnbó kídìní ẹ bọ́n gbé kídìní òyìnbó sí ẹ lára kò lè ṣiṣẹ́ ìjẹ́ wọ́n sọ fún ẹ ìjọ gbọ́rí ìjọ tí mo sọ náà ni medical doctor kan sáré lọ ṣe kí mo wà lọ́dọ̀ igi tútù ń gbà ọ̀hún ọkọ̀ bọ́sùn lẹ́nu fẹ́rẹ́ náà ni bí máa yẹn ṣe lọ ṣe research ló pè mí pé tó tọ́ má lọ̀rọ̀ tí mo sọ ipò òun dẹ̀ ti wà ní medical field ipò kì í sọ̀rọ̀ ẹ̀ ní ipò òun ṣẹ̀ṣẹ̀ lọ bèrè òun lọ ṣe wádìí ni ẹ lọ sáwọn àwọn tó ṣe transplanting ẹ̀yin tọ́mọ yín dẹ̀jẹ̀ dọ́tọ̀ ẹ̀bẹ̀ lọ́wọ́ ọmọ yín àtọ́bá ẹgbẹ́ fẹ́sẹ̀ ẹgbẹ́ kọ́ mẹ́mà púfù rọ̀ jẹ́ kí mọ́mí mẹ́pẹ́ ló dò ní ẹ o jẹ́ kí dádì mẹ́pẹ́ ló dò ní ẹ o pé kì í ṣe fíìdì ẹ kí ni black èmi kò tiẹ̀ mọ̀ yẹn ni mo bá sọ náà ẹni ẹni pé òótọ́ máa ní bàbá ọmọlógo òun máa gbọ́ for the first time ni ó ṣe rí pé ẹni tó lè donate fún ẹni yẹn ò ríra ẹ nínú ayé black yòókù ipe ìtúsílẹ̀ wa ló máa ṣe tó tá ìtúsílẹ̀ fún gbogbo black tí kò ní ẹ rí ìyà tó ń jẹ wá ni ẹ wò ìyà gba slave trade àná ni mo ń kígbe bí mo ń làmẹ́ǹtì bí ipe mímẹ́ pé ìlú tí mo play fún aláná yẹn ipe mímẹ́ pé ìlú yẹn náà kó wà lẹ́rú Argentina Argentina wọ́n kó àwọn ẹrú lọ sáyẹn àwọn Argentina wá sí wá ra ẹrú ẹjọ́ ṣé mo ń sùn nígbà yẹn ni Argentina tó wá kó wa lẹ́rú ó wà láwọn tó rà wá Argentina ẹ jẹ́ ká wo journey so far tó jẹ́ pé ọdún yìí ni mo fẹ́ ká wá lísì sí fídíò yìí kẹ́rí ibi tí hope wá wà bí Ọlọ́run ṣe gbà wá ayọ̀ ló bá dé ìjó ló bá dé ẹ jọ̀ọ́ sáré bá mi pín ètò yìí níbi a ṣe lọ nísìnyí ká lọ wo journey so far tó gbé adé orílẹ̀-èdè wa ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀yà tẹ́tí sílẹ̀ ká gbọ́. Democratic Republic of the Yoruba, DRY, is a sovereign nation, the newest sovereign nation on the west coast of Africa. The indigenous Yoruba people, IYP, had existed on their sovereign ancestral land, Yoruba land, since the beginning of time, ever before British colonization of our land. People and resources followed in 1914 by amalgamation with other peoples and their different lands to form the colonial illusion scheme, the brainwashing arrangement called Nigeria. Before colonization, our ancestral land and our people were variously known as Yoruba land, Yoruba country,
Yoruba Nation, Yoruba Empire. Today, all these terminologies are subsumed within the official internationally registered name, Democratic Republic of the Yoruba, DRY. We are therefore the Indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY. For short, IYP of DRY. Every such momentous and or eventful nationhood, identity and sovereignty of Democratic Republic of the Yoruba, DRY, normally has a personae, a divine messenger on the human plane, who represents the hand of divinity in the affairs of man, to pull off and to bring to pass and bring to fruition the phenomenal occurrence. In the case of Democratic Republic of the Yoruba and of we the Indigenous Yoruba people of DRY, it has been Her Excellency Modupe Onitiri Abiola, MOA. There is also a divine blueprint, delivered exclusively to MOA, who is thus the custodian thereof. The push towards reclaiming our identity, nationhood, and sovereignty as ancestral land crystallized in a very concrete way precisely on the 8th day of March, 2022, when MOA, addressing Indigenous Yoruba people from all over the world in an online meeting, asked us for 5 million verifiable signatures of Indigenous Yoruba people 18 years and above in a petition to register our desire for an independent sovereign Yoruba nation, now Democratic Republic of the Yoruba, out of the colonial illusion amalgam called Nigeria, promising us that if we did this, she would, by God's grace, do what was needed to get us, Yoruba, out of the colonial arrangement called Nigeria. On the 27th day of May, 2022, more than 5 million signatures had been obtained. This was announced to the joy of all IYP of DRY in attendance at the subsequent meeting for this purpose, and submitted to the United Nations for worldwide information. While the 5 million signature petition was a declaration of intent to exit Nigeria, the official exit, coded in the Declaration of Independence, was done on the 20th day of November 2022. Thus, officially, Democratic Republic of the Yoruba, DRY, became independent of the colonial arrangement called Nigeria on November 20th, 2022. Beginning on the 18th day of December 2022 with the flag off, and through the 31st of January 2023, what is known as the reclamation exercise was successfully carried through. The reclamation exercise, essentially, was the official notification to each and every one of the 8 governors and speakers of houses of assembly in the 8 states to which our sovereign land had been divided under the colonial and neo-colonial Nigerian arrangement, codenamed by Nigeria as Lagos State, Oyo State, Osun State, Ogun State, Ondo State, Ekiti State, Kwara State, and the part of Kogi State that lies on the left of the vertical flow of the river Niger, as seen on a map. The reclamation letter was the notification to these Nigerian operatives that the now independent Democratic Republic of the Yoruba, represented by and in the Indigenous Yoruba people, IYP, of DRY, were at hand to receive the handing over of all Indigenous Yoruba people, ancestral land, territory, borders, and all appurtenances thereof, stations, barracks, airports, seaports, etc., from the Nigerian operatives. Precisely on the 12th day of April, 2024, 1 years and 5 months after the Declaration of Independence, and a year and 3 months, approximately, after serving the reclamation or notification papers on the stated governor's offices and those of speakers of the Houses of Assembly, the proclamation of sovereignty of Democratic Republic of the Yoruba, the official start of government of DRY, and the activation of its sovereignty, was done in the city of Ibadan, capital city of Democratic Republic of the Yoruba,
by Her Excellency Modupe Onitiri Abiola, MOA, and immediately followed by the swearing in of His Excellency Mobolaji Olawale Akinola Omokore as head of Provisional Government President of Democratic Republic of the Yoruba, whose name was also subsequently submitted to the United Nations as being the head of Provisional Government of DRY. As at this writing, Democratic Republic of the Yoruba is a sovereign country, a sovereign nation, known so to the international community, whose government is already functioning, but its territory, Democratic Republic of the Yoruba, the sovereign ancestral land of indigenous Yoruba people, including our secretariats, where our DRY should be operating from, is still being encroached upon, illegally so, by the terrorist government of the colonial illusion scheme named Nigeria. By the grace of Almighty God, we shall have our DRY provisional government right inside our secretariats this year, 2025. The Democratic Republic of the Yoruba, DRY as the name goes, is a democratic republic. Being democratic, power resides in the people, Indigenous Yoruba people, IYP, of DRY. And being a republic, there are no kings, obas, chiefs and such other division of class arrangements in DRY no Oba, in Democratic Republic of the Yoruba. The benefits for indigenous Yoruba, people of Democratic Republic of the Yoruba, include, but not in any way limited to, the following. 1 free education from elementary school to first degree. 2. Interest-free loan to pursue postgraduate studies. 3. Free healthcare services. 4. Free parcel of land upon attainment of 21 years of age. 5. Good roads infrastructure. 6. Pipe-borne water clean and fresh. 7. Stable electricity. 8. Interest-free loans for business and other activities. 9. Salary payment to workers on 2 weekly basis. 10. Strong currency. 11. Development of tourism potentials. 12. No income tax or property tax. 13. Beautification of all places of rest for our departed ones, cemeteries. 14. Abundant special package for members of DRY Armed Forces. 15. Special retirement program for retiring government workers. 16. 4-day working week for government workers. 17. Complete shutdown of all business activities on Sundays, except emergency essential service, to allow for rest and good health. 18. No servitude for anybody in the name of houseboy girl. 19. Gainful employment with good pay. 20. Insurance of site workers by such organizations. 21. No GMOs, only organic foods in Democratic Republic of the Yoruba. 22. Yoruba is the official language of Democratic Republic of the Yoruba in all places, schools, offices, organizations, public or private, including all documents. 23. No poor person among indigenous Yoruba people, IYP. 24. Security of lives and property throughout the 4 corners of Democratic Republic of the Yoruba. 25. Foods to be prepared in Yoruba traditional way in all restaurants offering Yoruba foods. 26. Abundant food supply at affordable prices. 27. Good transportation, air, land and sea. 28. Fantastic infrastructure throughout the 4 corners of Democratic Republic of the Yoruba. 29. Each state in DRY would mirror itself in every other state, such that any state could easily pass as the capital state. It should be noted that the journey to the reclaimed identity, nationhood and sovereignty of we the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba has been completely based on international guidelines, as well as divine direction, and specifically as contained in the following, either right to self-determination, i.e. the rights of indigenous peoples,
E. The rights of sovereign people. E.V. The rights of ethnic nationalists. V. Fundamental human rights. Vi. The right of indigenous people to self-defense. Vi. The right to be free and independent. It should also be noted that at each stage, Declaration of Independence, Proclamation of Sovereignty, etc., the relevant documents were sent to the United Nations and other global bodies, as well as to well over 100 countries across the world. Please note also that the journey to reclaimed nationhood and sovereignty, as well as the continued operations of Democratic Republic of the Yoruba, under the divine leadership through Her Excellency Modupe Onitiri Abiola, MOA, has been completely peaceful. We shall not go to war, but shall definitely defend our sovereignty. It should be clearly noted that the encroachment of the colonial illusion scheme called Nigeria on our sovereign territory, Democratic Republic of the Yoruba, is a crime being committed by the illusion Nigerian government. Nigeria is based on the illegality of colonization and amalgamation, both of which are crimes against humanity, and cannot therefore build any legality out of the illegality. Neither can it impose its own illegality on the sovereignty of we, the indigenous Yoruba people. We are a sovereign people from the beginning of time. Neither impose it on the sovereignty of Democratic Republic of the Yoruba. For further information, please visit www.democraticrepublicoftheyoruba.dry.com. Democratic Republic of the Yoruba, ìrìn àjò tí ó di orílẹ̀-èdè. Lónìí, Democratic Republic of the Yoruba jẹ́ orílẹ̀-èdè aṣàkóso ara ẹni, èyí tí ó sì jẹ́ tuntun jùlọ ní ìwọ̀ oòrùn Áfíríkà.
àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti wà ní ilẹ̀ àjogúnbá wa tí ó jẹ́ ilẹ̀ aṣàkóso ara ẹni ilẹ̀ Yorùbá láti àtètèkọ́ṣe kí ó tó di ìgbà ìmúnisìn lábẹ́ Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ títí di àkókò tí àkójọpọ̀ tipátipá náà tún wáyé ní 514 ní èyí tí wọ́n fi so wá papọ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn ẹ̀yà mìíràn tí wọ́n sì pe àsopapọ̀ ìdánilọ́pọlọrú náà ní Nàìjíríà. Kí ó tó di àkókò ìmúnisìn yìí ilẹ̀ àjogúnbá wa ni àwọn ènìyàn ti mọ̀ sí ilẹ̀ Yorùbá, agbègbè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, agbègbè ìṣàkóso Yorùbá. Lónìí gbogbo orúkọ wọ̀nyí ni ó ti wá bọ́ sí abẹ́ Democratic Republic of the Yorùbá DRY tí èyí sì jẹ́ orúkọ tí àgbáyé mọ̀ wá sí báyìí. Nítorí náà àwa ni ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti Democratic Republic of the Yorùbá DRY. Nígbàkúgbà tí irúfẹ́ àṣeyọrí bíi ti ìgbàpadà ìdánimọ̀ àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá, ìjẹ́ orílẹ̀-èdè wa àti ti ìṣàkóso ara ẹni wa bá ṣẹlẹ̀, ó máa ń ní ẹnìkan tí Ọlọ́run máa lò láti ṣe iṣẹ́ náà. Ní ti Democratic Republic of the Yorùbá àti àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá Moa ni Ọlọ́run lò. Bẹ́ẹ̀ náà ni a tún ní àlàkalẹ̀ àtọ̀runwá fún ọmọ ìbílẹ̀ Yorùbá èyí tí Ọlọ́run gbélé ọwọ́ Moa nìkan ṣoṣo tí ó fi jẹ́ pé àwọn nìkan náà ni wọ́n jẹ́ olùtọ́jú rẹ̀ sọ́wọ́. Ìrìn àjò láti gba ìdánimọ̀ wa, ìjẹ́ orílẹ̀-èdè wa àti ìṣàkóso ara ẹni wa padà gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá tí a wà ní orí ilẹ̀ àjogúnbá wa. Ìrìn àjò náà dé góńgó gan ní ọjọ́ 8 oṣù Ẹrẹ́nà 2022 nígbà tí Moa bá ọmọ ìbílẹ̀ Yorùbá káàkiri àgbáyé sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n sì sọ pé pẹ̀lú agbára Ọlọ́run Olódùmarè tí a bá lè rí mílíọ̀nù 5 ọmọ ìbílẹ̀ Yorùbá tí ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti ọdún 18 sókè tí yóò buwọ́lùwé ní ìrẹ́pọ̀ pẹ̀lú pé kí Yorùbá ó jáde kúrò nínú ètò amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà kí á dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ara ẹni tiwa. Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run àwọn á rin ìrìn náà Yorùbá sì bọ́ kúrò lóko ẹrú. Ní ọjọ́ 27 oṣù Èbìbí 2022 ìbuwọ́lùwé onímílíọ̀nù 5 náà ti pé ó tún ti lé. Pẹ̀lú ìdùnnú ni àwa IYP ti DRY fi gbọ́ ìròyìn yìí tí màmá wa Moa sì fi ìbuwọ́lùwé náà ránṣẹ́ sí àjọ àgbáyé kí gbogbo ayé lè mọ̀ pé Yorùbá ti pinnu láti jáde kúrò nínú ètò amúnisìn tó ń jẹ́ Nàìjíríà. Ṣé ìpinnu ni ìbuwọ́lùwé náà kúkú jẹ́? Ìmúṣẹ ìpinnu fúnra rẹ̀ èyí tí ó jẹ́ ìkéde òmìnira Yorùbá èyí wáyé ní 20 oṣù Bélú 2022. Nípasẹ̀ ìgbésẹ̀ yìí ó já sí pé ní àkọsílẹ̀ ní àgbáyé Democratic Republic of the Yorùbá DRY di òmìnira jáde kúrò nínú ètò amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà ní 20 oṣù Bélú 2022. Láti ọjọ́ 18 oṣù Ọ̀pẹ 2022 bákan náà títí lọ dé ọjọ́ 29 oṣù Ṣẹrẹ ní 2023. Ó ní àkókò tí a lò bí màmá wa Moa ṣe ń darí ìgbésẹ̀ náà pẹ̀lú àtìlẹ́yìn àti ìtọ́sọ́nà Olódùmarè tí a fi ìwé ìgbà ohun ìní ẹni ránṣẹ́ sí gbogbo àwọn gómìnà 16 tí Nàìjíríà ti yàn tẹ́lẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá èyí tí wọ́n pè ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Kwara àti apá kan ìpínlẹ̀ Kogi. Pẹ̀lú gbogbo àwọn abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin wọn pátá ni a fi ìwé yìí ránṣẹ́ sí. Ìwé náà sì jẹ́ ìwé ìfitónilétí pé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá IYP
gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá èyí tí ó sì ti di òmìnira pé a ti wà ní àrọ́wọ́tó láti gba gbogbo nǹkan tí Ọlọ́run jogún fún wa, ilẹ̀ àjogúnbá wa, gbogbo agbègbè wa, àwọn ibodè wa pẹ̀lú gbogbo ohun tí ó sọ̀rọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí gbogbo ibùjókòó àti ibi iṣẹ́ àwọn agbófinró àti ti ọmọ ológun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú gbogbo bárẹ́kè pápákọ̀ òfurufú ibùdókọ̀ ojú omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti gbà wọ́n kúrò lọ́wọ́ ìkáwọ́ àwọn tí ó ń ṣojú Nàìjíríà ní gbogbo orí ilẹ̀ àwa IYP ti DRY. Nígbà tí ó wá di ọjọ́ 12 oṣù Igbe 2024 èyí tí ó jẹ́ ọdún káàbọ̀ lérèfé lẹ́yìn tí a ti ṣe ìkéde òmìnira Democratic Republic of the Yorùbá àti ọdún kan ó lé ní oṣù mẹ́ta tí a ti fi ìwé ìfitónilétí fún àwọn gómìnà Nàìjíríà àti abẹnugan gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin tí ó wà káàkiri ilẹ̀ DRY. Òun ni ọlọ́lá jùlọ Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá ni wọ́n ṣe ìpolongo ìṣàkóso ara ẹni Democratic Republic of the Yorùbá ní ìlú Ìbàdàn èyí tí ó jẹ́ olú ìlú Democratic Republic of the Yorùbá. Kété lẹ́yìn èyí ní ọjọ́ kan náà ni a ṣe ìbúra wọlé fún ọlọ́lá jùlọ Mọ́bọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ gẹ́gẹ́ bí olórí aṣojú ìṣàkóso adelé èyí ni ààrẹ Democratic Republic of the Yorùbá tí wọ́n sì fi orúkọ wọn ránṣẹ́ sí àjọ àgbáyé fún ìdánimọ̀. Lónìí lọ́wọ́lọ́wọ́ báyìí àti títí ayé Democratic Republic of the Yorùbá jẹ́ agbègbè aṣàkóso ara ẹni, orílẹ̀-èdè aṣàkóso ara ẹni tí àgbáyé sì mọ̀ wá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn aṣojú alákòóso wa ti wà ní ìkàlẹ̀ tí wọ́n sì ń bá iṣẹ́ wọn lọ, ṣùgbọ́n tí ó jẹ́ pé àwọn agbésùmọ̀mí ètò fege àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà tí wọn ò sì ní ẹ̀tọ́ lábẹ́ òfin wọ́n ń jẹ gàba sórí ilẹ̀ wa Democratic Republic of the Yorùbá, ilẹ̀ àjogúnbá àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, ilẹ̀ aṣàkóso ara ẹni wa. Pàápàá wọ́n jẹ gàba sínú oríkò ilé-iṣẹ́ àkóso wa Secretariat káàkiri DRY nípasẹ̀ èyí tí àwọn aṣojú àkóso adelé wa kò ṣe tí ì wọ inú Secretariat lọ. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè ní ọdún yìí 2025 àwọn aṣojú wa yóò wọ inú Secretariat oríkò ilé-iṣẹ́ àkóso wa gbogbo gẹ́gẹ́ bí orúkọ tí à ń jẹ́ Democratic Republic of the Yorùbá. Orílẹ̀-èdè tí kò ní ọba ni wá, èyí ni Republic. Nítorí náà kò sí ohun tó ń jẹ́ ọba tàbí ìjòyè tàbí ohunkóhun tí ó gbé ẹnìkan ga ju ẹlòmíràn lọ ní Democratic Republic of the Yorùbá. Lẹ́ẹ̀kan sí, kò sí ọba kankan ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Bákan náà, orúkọ wa Democratic fi hàn gbangba pé orílẹ̀-èdè tí àṣẹ ìlú wà lọ́wọ́ ará ìlú ni. Àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti DRY, àwa ni a ní àṣẹ orílẹ̀-èdè wa lábẹ́ àkóso àlàkalẹ̀ àtọ̀runwá tí Olódùmarè fún wa. Ìránṣẹ́ wa sì ni ẹnikẹ́ni tí a bá yàn sí ipò tí ó jẹ́. Àwọn àǹfààní tí ó wà fún ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá pọ̀ ní yanturu. Lára wọn ni ìwọ̀nyí. Ìkíní, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ìgboyè kíní ní fásitì. Èkejì, ẹ̀yáwó tí kò ní èlé nínú fún IYP tó bá fẹ́ kàwé kọjá ìgboyè kíní. Ẹ̀kẹta, ètò ìwòsàn ọ̀fẹ́ fún gbogbo IYP. Ẹ̀kẹrin, ilẹ̀ ọ̀fẹ́ fún IYP ọmọ ìbílẹ̀ Yorùbá ní kété tí ọmọ náà bá ti pé ọmọ ọdún 21. Ìkarùn-ún, pópónà tó dára káàkiri DRY. Ìkẹfà, omi tó mọ́ gaara fún mímu. Ìkeje, iná mọ̀nàmọ́ná déédéé. Ẹ̀kẹjọ, ẹ̀yáwó tí kò ní èlé fún IYP láti fi ṣòwò tàbí ohun mìíràn. Ẹ̀kẹsàn-án,
àwọn òṣìṣẹ́ yóò máa gba owó iṣẹ́ wọn ní ọ̀sẹ̀ méjì méjì. Ẹ̀kẹwàá, owó orílẹ̀-èdè wa DRY máa níye lórí lọ́pọ̀lọpọ̀. Ìkọkànlá, ìdàgbàsókè àwọn ibùdó ìgbafẹ́ arìnrìn-àjò káàkiri àwọn ibi ìdánimọ̀ orí ilẹ̀ tí Ọlọ́run jogún fún wa tí kò sí ní ibòmíràn ní àgbáyé. Ìkejìlá, kò sí owó orí yíyọ nínú owó iṣẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá tàbí nínú ohun ìní rẹ̀. Ìkẹtàlá, ìtọ́jú fún àwọn ibùsùn ibojì àwọn èèyàn wa tí ó ti kọjá lọ. Ìkẹrìnlá, àkànṣe ètò ìrọ̀rùn fún àwọn ọmọ ológun DRY. Ìkarùndínlógún, àkànṣe ètò ìrọ̀rùn fún àwọn òṣìṣẹ́ àkóso DRY nígbà tí wọ́n bá ti fẹ́ fẹ̀yìntì. Ìkẹrìndínlógún, ọjọ́ 4 péré ní ọ̀sẹ̀ ní iṣẹ́ àwọn òṣìṣẹ́ alákòóso ní DRY. Ìkẹtàdínlógún, kò gbọ́dọ̀ sí iṣẹ́kíṣẹ́ kankan ní ibikíbi ní DRY ní ọjọ́ àìkú lọ́sọ̀ọ̀sẹ̀ yàtọ̀ sí àwọn tí yóò ṣe iṣẹ́ kòṣeémánìí bí ìwòsàn. Èyí jẹ́ láti pé kí IYP ó ní ìsinmi, ìlera pẹ̀lú àlàáfíà fún ẹ̀mí wa. Ìkejìdínlógún, ẹnikẹ́ni kò ní ṣe ọmọ ọ̀dọ̀ ní DRY. Ìkọkàndínlógún, iṣẹ́ yóò pọ̀ yanturu tí a ó sì máa gba owó iṣẹ́ tó jojú. Ogún, ètò ìdójútòfò fún gbogbo òṣìṣẹ́ tí àwọn agbaṣẹ́ṣe bá kó lọ sí oko iṣẹ́ ṣíṣe. Agbaṣẹ́ṣe ọ̀hún gbọ́dọ̀ ṣe ètò náà fún wọn. Ìkọkànlélógún, kò sí àyè fún oúnjẹ ayédèrú tàbí irúgbìn ayédèrú GMO níbikíbi ní DRY. Oúnjẹ àti irúgbìn àdáyébá nìkan ni. Ìkejìlélógún, Yorùbá ni a ó máa sọ ní ibi gbogbo ní DRY, láàárín ìgboro ní ilé ìwé, ní ibi iṣẹ́, ilé iṣẹ́ gbogbo, ìbáà ṣe ilé iṣẹ́ ìṣàkóso DRY tàbí aládàáni. Èdè Yorùbá ni a ó sì máa fi ṣe gbogbo àkọsílẹ̀, àdéhùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkẹtàlélógún, kò ní sí òtòṣì kankan ní ọmọ ìbílẹ̀ Yorùbá. Ìkẹrìnlélógún, ààbò tí ó péye yóò wà fún ẹ̀mí àti dúkìá káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin Democratic Republic of the Yorùbá. Ìkarùndínlọ́gbọ̀n, ọ̀nà ìbílẹ̀ wa ní ilẹ̀ Yorùbá ni a ó máa fi ṣe oúnjẹ fún oníbàárà ní gbogbo ilé olóúnjẹ tí wọ́n bá ti ń ta oúnjẹ ìbílẹ̀ Yorùbá. Ìkẹrìndínlọ́gbọ̀n, oúnjẹ lọ́pọ̀ yanturu ní ọjà tí kò sì wọ́n láti rà. Ìkẹtàdínlọ́gbọ̀n, ètò ìgbòkègbodò ọkọ̀ tí ó dára, yálà ọkọ̀ òfurufú, ọkọ̀ ilẹ̀ tàbí ti ojú omi. Ìkejìdínlọ́gbọ̀n, iṣẹ́ òde tí ó bù háyà káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin Democratic Republic of the Yorùbá. Ìkọkàndínlọ́gbọ̀n, ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní DRY yóò ní ìdàgbàsókè gẹ́gẹ́ bí gbogbo ìpínlẹ̀ tó kù náà ni. Kò ní sí èyíkéyìí tí yóò jẹ́ àyọsọnù. Ìkọ̀ọ̀kan wọn máa dàbí olú ìlú náà ni. Ẹ jẹ́ kí a ṣe àkíyèsí yìí pé ìrìn àjò wa títí tí ó fi dé ìgbàpadà ìdánimọ̀ wa, orílẹ̀-èdè wa àti agbára ìṣàkóso ara ẹni wa yìí gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá ti Democratic Republic of the Yorùbá jẹ́ ohun tí a ṣe pátápátá ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ rẹ̀ ní àgbáyé àti pẹ̀lú bí Olódùmarè ṣe darí wa nípasẹ̀ màmá wa Moa, àti pàápàá ní pàtàkì ó dúró lé orí àwọn ẹ̀tọ́ wọ̀nyí. Ìkíní, ẹ̀tọ́ láti dá dúró. Èkejì, ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀. Ẹ̀kẹta, ẹ̀tọ́ àwọn ìran tí kò ní àbùlà. Ẹ̀kẹrin, ẹ̀tọ́ àwọn ìran tí ẹ̀jẹ̀ kan náà pa wọ́n pọ̀. Ìkarùn-ún, ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ìkẹfà, ẹ̀tọ́ ọmọ ìbílẹ̀ láti dáàbò bo ara wọn. Ìkeje, ẹ̀tọ́ láti wà ní òmìnira láìsí lábẹ́ ẹnikẹ́ni. Bákan náà, ẹ jẹ́ kí a fiyèsí pé láti ìpele dé ìpele,
ní gbogbo ohun tí a ṣe yálà ní ìkéde òmìnira wa ni tàbí ní ìpolongo ìṣàkóso ara ẹni wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àkọsílẹ̀ ohun wọ̀nyí ni a fi ránṣẹ́ sí àjọ àgbáyé àti sí gbogbo ìgbìmọ̀ jàǹkànjàǹkàn mìíràn gbogbo ní àgbáyé. Bẹ́ẹ̀ náà ni a fi àwọn ìwé àkọsílẹ̀ wọ̀nyí náà ránṣẹ́ sí àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé tí ó fi jẹ́ pé ó lé ní 100 orílẹ̀-èdè káàkiri àgbáyé tí wọ́n ní gbogbo àkọsílẹ̀ tí ó sọ̀rọ̀ nípa òmìnira Democratic Republic of the Yorùbá. Ẹ jọ̀wọ́ ẹ tún ṣe àkíyèsí yìí pé nínú gbogbo ìrìn àjò tí ó ti wá di orílẹ̀-èdè yìí, àlàáfíà pátápátá ni a fi ṣe gbogbo rẹ̀ àti gbogbo ohun tí a tún ti ń ṣe gangan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a ti wá jẹ́ nísìnyí. Gbogbo èyí rí bẹ́ẹ̀ nípasẹ̀ ìtọ́sọ́nà àtọ̀runwá tí ọlọ́lá jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá ń rí gbà tí wọ́n sì fi ń tọ́ wa sọ́nà. A ò ní jagun ṣùgbọ́n a máa dáàbò bo ìṣàkóso ara ẹni wa. Ẹ jẹ́ kí a fiyèsí kí ó yé wa yékéyéké pé jíjẹ gàba tí ètò òfegè àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà tí wọ́n ń jẹ gàba sórí ilẹ̀ agbègbè aṣàkóso ara ẹni wa Democratic Republic of the Yorùbá yìí ó jẹ́ ọ̀ràn dídá sọ́run àwọn alákòóso òfegè Nàìjíríà. Orí àìbófinmu èyí ni ìmúnisìn àti ìfipákó oríṣiríṣi ẹ̀yà papọ̀. Orí ètò àìbófinmu yìí ni wọ́n gbé Nàìjíríà lé. Àwọn ohun méjèèjì yìí, ìmúnisìn àti ìfipákó oríṣiríṣi ẹ̀yà papọ̀, sì jẹ́ ọ̀ràn dídá lòdì sí ìjẹ́ èèyàn ẹ̀dá. Nítorí náà, Nàìjíríà kò lè mú ìbófinmu kankan jáde láti inú àìbófinmu. Bẹ́ẹ̀ ni Nàìjíríà kò lè gbé àìbófinmu ìgbékalẹ̀ ohun fúnra rẹ̀ yìí kò lè gbé borí ìṣàkóso ara ẹni àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, àwa tí a ti jẹ́ ìran aṣàkóso ara ẹni láti àtètèkọ́ṣe wá. Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà kò lè gbé ìgbékalẹ̀ ohun tìkára rẹ̀ tí ó sì jẹ́ ìgbékalẹ̀ tí kò bá òfin mu, kò lè gbé ìgbékalẹ̀ àìbófinmu yìí kó borí agbára àti àṣẹ ìṣàkóso ara ẹni Democratic Republic of the Yorùbá. Fún ìfitónilétí síwájú sí ẹ jọ̀wọ́ ẹ kàn sí ẹ̀rọ ayélujára ní www.democraticrepublicoftheyoruba.com. Ẹ wá ṣeun. Pé ẹjà ẹni sọ̀rọ̀ fún mi ṣẹ́jú kan. Mo kí wa pé a kábọ̀ padà sí orí ètò. Ṣé bí ẹ gbọ́ gbogbo àlàkalẹ̀ fún orílẹ̀-èdè tuntun ọ̀hún? Báwo la ti lè dẹ́kun ikú láàrin wa láì ṣe pé a kọ́kọ́ get hold of our sovereignty? Sovereignty jẹ́ bí nǹkan tó jẹ́ bí ẹnu ilẹ̀kùn wa ni. Òun lásán nǹkan tá wọlé àti nǹkan tá jáde àti bí a ṣe ṣe nulẹ̀. Òun ni the first òpómúléró sovereignty wa. Ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Láti lo sovereignty nígbà àkọ́kọ́ láti gbà tí Africa ti get it wrong. Ṣé orúkọ Africa ń jẹ́ tẹ́lẹ̀? Ṣé Africa là ń jẹ́ ni? Ṣé ìbá dípọ́n bí wa sínú Africa ni? Africa náà kọ́kọ́ attack. Ó dàbẹ̀ pé ká sẹ pé a fẹ́ gé igi lulẹ̀ ni. Igi yẹn ṣe ń là ó ṣe ń là dáná. That's Africa. So wípé ká wá lọ sí ìdí ẹ̀ ká wá lọ wu òun ní Yorùbá. But igi àràbà igi tó ṣe ń kọ́lé yẹn òun l'Áfríkà. Igi oníyebíye yẹn òun l'Áfríkà. Ṣé wá rí pé ìgbà ọ̀tun ló wọlé dé? Sí òwò tó bá sọ pé ó ṣì ń dúró de Jerusalem on earth, new heaven, new earth. Definitely angel gbọ́dọ̀ sọ̀kalẹ̀
láti wá máa sọ oúnjẹ fún ẹ láti wá máa jẹ tó wá jẹ bóyá nǹkan tí mi mọ̀ new heaven and new earth tí ẹ ń dream of ẹ̀yin kìrìsìtẹ́nì ni o tó bá lé tó tún wá lé yàtọ̀ sí tó wà lọ́wọ́ màmá onítìrí sí blueprint yìí sí divine èyí tó bá lè yàtọ̀ sí divine blueprint yìí láyé pé abracadabra ni èyí tó bá tún wá ṣẹ́kù lẹ́yìn yẹn mi ò mọ̀ mọ́ mi ìdẹ̀rẹ̀ pé mo ní interest yẹn for now èyí tó bá ṣẹ́kù lẹ́yìn yẹn mi ní interest ọmọ tó ní bẹ gbogbo ẹ̀yin tẹ́sẹ̀ pé láìdíà ẹjọ́ keep idea yín ẹ̀yin professor ìsọnù ẹ̀yin àgbà ìkà ẹlẹ́wọ̀ ẹ̀tù ibi tá a délé ní ọwọ́ yín la bá ń bẹ̀ ẹ̀rẹ́ ìpadà máa ṣe pé ẹ̀ ní idea ẹ ṣọ́ra yín o àní pé wọ́n máa dárúkọ yín o iṣẹ́ tẹ́ ṣe kó tó di pé fẹ̀yìntì òun la béèrè lọ́wọ́ yín bóyá kẹ́ wá supervise wa nǹkan tá ń béèrè lọ́wọ́ yín nìyẹn idea yìí ni màmá fi ṣe declaration idea yìí ni màmá fi ṣe proclamation ṣá idea yìí ni màmá fi gbólógun kalẹ̀ idea yìí ni màmá fi gbé blueprint divine blueprint dé idea yìí ni àbí ẹ mọ̀ bọ́ ṣe ń rìn ẹ̀yin àgbàlagbà ẹ lọ sí mẹ́ẹ̀dọ́ àwọn boys àwọn youth tó wà ń tàn sí ẹ bá ibi tó yẹ kẹ́ lo energy wọn sí tẹ́ ẹ bá lò síbẹ̀ ẹ bá kàn tó ń rán ní crazy tó ń rán ní mad ànánà no dey o màá wá rí i pé màmá ṣiṣẹ́ lẹ́ẹ̀mẹ́rin lọ́sẹ̀ pẹ̀lú ìdùnnú ni with full strength and energy kì í pé mò ń bọ̀ ń bẹṣẹ́ ó dàbẹ̀ tán lù ní pọ́npọ́ mọ́jú wàá gbádùn iṣẹ́ ẹ kì í dẹ́ ṣe iṣẹ́ àṣekúdógbó ọjọ́ mélòó tó fẹ́ lò nílé ayé yìí ìjọ tí mo kọ́ máa gbọ́ lẹ́nu ẹnìkan àtijọ́ yẹn ni mo ti process ẹ̀ ó ní kí ló wá lé ayé wá ṣe gan kí ló gbádùn lé ayé yìí àwa títí tó ṣàn rẹ́rìn tí má ṣe pé nǹkan báyìí a gbé counterfeit sí iwájú ẹ̀ tó máa resource sí ni ìjọ tó máa sọ fún mi pé nǹkan tá a gbá wálé ayé wá ṣe ó ní the quality of food that you eat the quality of to the kg tó lóbìnrin ìbáṣepọ̀ lẹ́rìn ọkọ àti ìyàwó àti oúnjẹ tó jẹ sẹ́nu ó nìkan tó enjoy ní gbogbo ilé ayé ẹ̀ bó kọ́lé ò láyọ̀ bó ní mọ́tò ayọ̀ ọ̀kún kò sí kan tó nílé ayé tí ìṣàsán tó bá kú sọ fún mi ṣó ṣe ń gbádùn mọ́tò ẹ̀ tó lọ síbi tágbà lọ lé ní ilé tó kọ́ ṣó ṣe gbádùn ẹ̀ lọ́wọ́ àwọn bílíọ̀nì àná owó wọn àná kí ó ló wá jẹ́ bẹ́nẹ́fìtì wọn nígbà tó wà ní ayé oúnjẹ and mind you lọ́wọ́ ratio oúnjẹ tó ń jẹ sí iṣẹ́ tó ń ṣe sí owó tó ń gbà lọ́wọ́ equation kẹtìgbé ilé ayé ilé asán tó fẹ́ máa lọ sí ibi iṣẹ́ láti Monday to Monday kó tó mọ̀ ó ti darúgbó kó tó mọ̀ ayé ẹ̀ ti bàjẹ́ ṣokò wá sílé ayé wá ìjọ mẹ́ pé iṣẹ́ tó ń lọ yẹn ibi iṣẹ́ tó ń lọ yẹn nìkan lónìí fáṣì tó ń lọ yẹn nìkan lónìí hospital tó ń lọ yẹn ẹnìkan lónìí is a private hospital tó ti darúgbó yẹn correction officer tó ń ṣe yẹn ìjọ yẹn pé nìkan lónìí correction office yẹn affiliated with government ó dẹ̀ sin ẹnìyẹn títí ẹnìyẹn ló sìn báyìí ìjọ mẹ́ pé forever làwọn ọmọ yẹn ń bá royalty yẹn lẹ̀ ni kó wá ṣe rere lẹ́ẹ̀kan nílé ayé àlàkalẹ̀ ló wọlé dé yìí òfin wá ṣàtakò ẹ̀ kì í ṣe wọlé ẹ̀kọ́ dánú kan bẹ́ẹ̀ yẹn wò it shouldn't be you ẹ tọrọ Ọlọ́run abẹ̀yìn ni ẹ bá wa share program yìí fún àwọn ọmọ Ondo State
wọ́n gbọ́dọ̀ lọ net bí géètì o net náà fẹ́ pín fún 3.6 million jápọ̀ rice fún 3.6 million ní kí wọ́n máa ṣe check up ẹgbẹ́ jẹ́ ní kí wọ́n ṣe check up ṣe pèsè iṣẹ́ fún pèsè fún 300 pèsè fún 300 pèsè iṣẹ́ fún 300 wá mú 3.8 million lẹ́fẹ́ fi nẹ́ẹ̀tì padà nù ṣé wọ́n sọ fún yín ni ó lè yọ pọ̀ ìrọ́dẹ̀ ni wọ́n kọ̀ mọ́ wọn fẹ́ pa Áfíríkà dànù ni the next àwọn ti ṣe dáadáa ní títí ọ̀rọ̀ contraceptic àwọn ti ṣe dáadáa ní pàtàkì vaccine ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe dáadáa ní pàtàkì net Londo State nílẹ̀ DRY ẹ dìde o ẹ má gba net tí kò nípa àdé o tá a bá dé tó bá pé net ní ẹrù ẹgbẹ́ yín rírì kwaya ẹrù ẹgbẹ́ yín ẹrù ìyàtọ̀ náà fẹ́ gbé kúrò lólo kò sí the best way láti lé malaria lọ láwùjọ wa òun ló simple jù the most cheapest technology lè ní òun electricity ìjẹ́ ní the most cheapest way to cure malaria tẹ́ ẹ̀ bá ti mọ ti electricity yẹn pé is the cheapest bọ́ọ̀lù ti fẹ́ mọ tẹ́lẹ̀ ẹ̀ẹ́dẹ̀ níná bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ ilé ni kò yé mi but máa ṣàlàyé nǹkan tẹ́ nídìí ní pé kẹ́kọ̀ọ́ clear environment yìí ẹ bá ti clear environment yìí omi gọ́tà ò dágún nígbà tó yẹ pé ẹni tó gbé contract fún mẹkáníìkì náà gbé contract fún ọ̀dọ̀dà ibo wá ní gọ́tà fẹ́ gbà wá sloppy káfíńrà ẹ̀dá omi gọ́tà ń dá omi gún ni wọ́n ní kí gọ́tà gbé omi lọ gọ́tà ti ní Nàìjíríà máa ń dá omi gún ni ibo báwo ni mosquito ṣe ní jẹ germinate báwo mosquito ṣe ní pa yín tí mosquito bá ti sí láwùjọ definitely kò ní sí malaria tẹ́ bá ti lè rí malaria ẹ rí mosquito tẹ́ bá ti lè rí mosquito ẹ wọ environment yín igbó wà ńbẹ̀ ìdọ̀tí wà ńbẹ̀ wọn ò bójú tó yẹn ẹ lọ ń bójú tó pé kọ́ wá máa ẹ ṣe ká bẹ̀rù Ọlọ́run wà tọ́lọ́ náà ti ń pa wá ni wà tọ́lọ́ náà ti ń rà wá ni wọ́n lẹ́ fi mẹ́ pé ilẹ̀ yẹn ẹni tó dá síbẹ̀ ó yìí ń gbé mà tọ́lọ́ náà ti ń ṣọmọ Yorùbá lè ṣe ni ó ṣe wá jẹ́ wà rẹ́mínàntì wá wọ àwọn Ọlọ́run káàyè àwọn Ọlọ́run kó yọ mo wá kí apá baríkà lẹ́ẹ̀kan sí ọ a kú ètò ìní lágbára láwòrán àbí lágbára Ọlọ́run àtúpadà wá lọ́la lágbára Ọlọ́run ẹ bá wa pín ètò yìí kẹ bá wa tán pọ̀ ó dàbọ̀ àpárí lọ́la lágbára Ọlọ́run ẹ ṣeun.